kẹta mo sọ̀rọ̀ nípa tẹ́ḿpìlì Ọlọ́run, pé tẹ́ḿpìlì Ọlọ́run ni wá. Ọjọ́ ìkẹrin mo sọ nípa agbára ẹ̀mí mímọ́, pé tí a bá jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run, ẹ̀mí mímọ́ yìí ló yẹ kó máa gbénú tẹ́ḿpìlì yẹn. Tí ẹ̀mí mímọ́ bá ń gbé bẹ̀, Ọlọ́run ló ń gbénú àgọ́ wa yẹn, ikú ò sì lè pa Ọlọ́run. I spoke about the summary of all what we have been doing. I spoke about it the first day, the second day. Today I'm talking. We are going to be talking about another thing. Yeah, the first day I spoke about death. Sin is the wages. Death is the wages of ikú ni èrè ẹ̀ṣẹ̀. Death. Sin is the wages of death. Yes. The second day I spoke about justification, that we are being justified by our faith in God through Jesus Christ. So the third day I spoke about, we are the temple of God. So if we are the temple, we supposed to be sanctified and be holy. So the fourth day I spoke about, Holy Spirit dwells in that temple. And if Holy Spirit dwells in that temple, that means God is dwelling there. That means we have the tabernacle and the temple of God, where God dwells. So ìjọ ìkarùn, I'm now talking about ṣíṣẹ́gun agbára ikú. Ta lẹni tó ní agbára ikú yẹn gan? Overcoming the power of death, and who has that power of death? Ó ní ọjọ́ ìkarùn tí mò ń bá yín sọ̀rọ̀. And which is today, the 5th day that I'm talking to you. Ibẹ̀ lèmi àti wọ́n ti mọ̀ wípé that is where me and you will know ikú kìí ṣe ìpinnu Ọlọ́run. Death is not the will of God. Ó dá wa ní àwòrán ara rẹ̀ ni. He created us in his image. Pé kí a lè jẹ́ aṣojú òun lé ayé. So that we can be his representative on earth. Ó dá wa ní àwòrán ara rẹ̀. He created us in his image. Kí a lè wà láéláé. So that we can live forever. So ìgbà tó sì dá wa yẹn. When he created us, kò sí ikú ní ìgbà yẹn. There was no death at that time. Until ìgbà tí ẹ̀ṣẹ̀ fara hàn. Until when sin manifested. Mo máa ń fẹ́ kó yín lọ sókè, kì í ṣe pé kẹ́ ẹ pariwo bọ̀ kó lókun. Nígbà tí ẹ̀ṣẹ̀ fi ara hàn yẹn. When sin manifested. Ìwàásù nìyẹn. Ẹ ti ń wàásù nìyẹn. So gbà tí ẹ̀ṣẹ̀ fara hàn ní ìdájọ́ ikú dé. When sin manifested was when the judgment of death came. I'm sorry if I'm disturbing you, Brother Sam. No. Ìwàásù gbọ́dọ̀ lókun. À ń eating nǹkan kan ni, we are eating something. Amen. Now, nígbà tí ẹ̀ṣẹ̀ farahàn ní ìdájọ́ tẹ̀lé. Ìgbà tí ìdájọ́ tẹ̀lé ni ikú dé. Ikú ò dé ní ìṣáájú. When sin manifested, judgment followed. It is when judgment followed, that was when death came. The death did not come first. So ìgbà tí Ọlọ́run wá fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, John 3:16, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹni tó bá gbàgbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kó ní ìyè tí kò ní ìpẹ̀kun, àti pé ẹni bá gbàgbọ́ oore ikú kọjá bọ́ sínú ìyè, torí a ti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. When that book of John 3:16 said, whosoever, that God loves the world so much that he sent his only begotten son, whosoever believeth in him shall not perish. That is when the person will overcome death into life. So ẹni tó bá ti gba Jésù Kristi gbọ́. Whosoever believe in Jesus Christ. Ó ti rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Has received the forgiveness of sin. Ikú sì ní èrè ẹ̀ṣẹ̀. And death is the reward of sin. So ìtumọ̀ ẹ̀ ni wípé tó bá ti gba Jésù Kristi gbọ́. The meaning is that when you believe in Jesus Christ, o ti ní agbára lórí ẹ̀ṣẹ̀ àti ikú. You have power over death and sin. Kì í ṣe ìfẹ́ Ọlọ́run ní àìsàn náà, ègún ló bí àìsàn. It's not the will of God for sickness. It is cause that cause sickness. So ní òní. Today. Mo fẹ́ bá ọ sọ̀rọ̀. I want to speak to you. Lórí ṣíṣẹ́gun agbára ikú. On overcoming the power of death. Èmi pẹ̀lú ó ṣẹ́gun agbára ikú lónìí lórúkọ Olúwa wa Jésù. Even me, I will overcome death today in the name of Jesus. Mo fẹ́ kí o gbàgbọ́. I want you to believe. Nínú ọ̀rọ̀ Ọlọ́run. In the word of God. Mo fẹ́ ká ka ìwé Hébérù orí ìkejì ẹsẹ̀ ìkẹrìnlá sí ìkẹẹ̀dógún. The book of Hebrew. I want us to read the book of Hebrew, chapter 12.
chapter 2, Okay, chapter 2, verse 14 to 15. verse 14 to Book 15. book of Hebrew chapter 2. Brother Sam, God will bless you. Oh. Amen. You are doing a great job. Oh. Thank you, sir. So God will reward you and bless you in the name of Jesus. Amen. You will never do this in vain in Jesus' name. Amen. Because you are doing it for God, and God is a rewarder of those who diligently seek him. So Ọlọ́run yóò san yín lẹ́san rẹ̀. Amen. In the name of Jesus Christ. Amen. Bẹ́ẹ̀ ni ẹ̀mí mímọ́ ló sọ bẹ́ẹ̀. Amen. Ìwé Hébérù orí ìkejì ẹsẹ̀ ìkẹrìnlá. The book of Hebrew chapter 2 verse 14. Ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara òun ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òun pẹ̀lú sì ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti ipa ikú pa ẹni tó ní agbára ikú run, èyí ni èṣù. Hello. For inasmuch then as the children are partakers of flesh and blood, also himself likewise took part of the same, that through death he might destroy him that has the power of death, that is, the devil. Ó ti pa ikú, Jésù ti pa ikú pa ẹni tó ní agbára ikú run, èyí ni èṣù. He destroyed him that had the power of death, Which is the devil. through death, which is the devil. So ó túmọ̀ sí wípé It means that kò dùn mọ́ Ọlọ́run nínú bí ènìyàn ti ń padà kú. it doesn't give God joy as people are dying. So God was not delighted in dying in people's death or destruction. It doesn't give him joy. Yeah, kò dùn mọ́ nínú pé ènìyàn kú. Ìdí nìyẹn ó wá rán Jésù Kristi wá That was the reason why he sent Jesus Christ, kó lè ṣẹ́gun ẹ̀ṣẹ̀, so that he can overcome sin, kó wá pa agbára ikú run. to destroy the power of death. Ṣùgbọ́n láti kú náà kó lè pa ẹni tó ní agbára ikú run. But Jesus must die first so that he can destroy the power of death. So ó jìyà ẹ̀ṣẹ̀. He suffered the punishment of sin. Ó wá kú He now died nítorí ẹ̀ṣẹ̀ mi àti ìwọ. because of my sins and your sin. Ìgbà tó wá kú yẹn, When he died, ó lọ sí ìsà òkú he went to the tomb láti wọ ìyà ìjà pẹ̀lú agbára ikú. to fight, to wage war with the power of death. Nígbà tó wá wọ ìyà ìjà pẹ̀lú agbára ikú, When he now did that, ìgbà tó wọ ìyà ìjà pẹ̀lú agbára ikú, when he waged war with the power of death, ìgbà yẹn ló wá gbé ikú mì ní ìṣẹ́gun torótoró. that was when he now swallowed death in victory. So ó pa agbára ikú run. He destroyed the power of death. So kí ni agbára ikú? What is the power of death? Èṣù ni. It is the devil. Ó ti pa ikú pa ẹni tó ní agbára ikú run, èyí ni èṣù. He has swallowed death, and the one that has the power of death, that is the devil. Ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara òun ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òun pẹ̀lú ṣe alábàápín nínú ọ̀kan náà. So a ṣe alábàápín nínú omi ara àti ẹ̀jẹ̀, èyí tó túmọ̀ sí pé a jẹ́ ènìyàn ẹlẹ́ran ara. We shared we are partakers of flesh and blood, which means we are human being that is carrying flesh. So òun náà wá ní àwòrán ara ènìyàn He too came like a flesh, kí ó lè ti ipa ikú pa ẹni tó ní agbára ikú run. so that he can through death destroy the one that has the power of death. Èyí ni èṣù. That is the devil. Verse 15 wá ní kí ó sì lè gba gbogbo àwọn tí ó ti ìtorí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo. So that he can deliver them who through fear of death were all their lifetime subject to bondage. Nítorí pé Because kì í ṣe àwọn áńgẹ́lì ló ṣe ìrànlọ́wọ́ fún, ṣùgbọ́n irú ọmọ Abraham ló ṣe ìrànlọ́wọ́ fún. for verily he took not on him the nature of angels, but he took on him the seed of Abraham. Verse 17 nítorí náà
ó yẹ pé nínú ohun gbogbo kí ó dàbí àwọn ará rẹ̀, kí ó lè jẹ́ aláàánú àti olóòótọ́ olórí àlùfáà nínú ohun tí í ṣe ti Ọlọ́run, kí ó lè ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn. Wherefore in all things it behoved him to be made like unto his brethren, that he might be a merciful and faithful high priest in things pertaining to God, to make reconciliation for the sins of the people. Nítorí níwọ̀n bí òun tìkára rẹ̀ ti jìyà nípa ìdánwò, ó lè ran àwọn tí à ń dánwò lọ́wọ́. The last verse. For in that he himself has Suffered. suffered, being tempted, he is able to succor them that are tempted. Hallelujah. Amen. Ta ló ní agbára ikú? Who has the power of death? Èṣù ni. Is the devil. Òun ló fi jẹ́ wípé That is why ẹni tó bá gbàgbọ́, whosoever believeth, ó máa ré ikú kọjá bọ́ sínú ìyè. he will pass death unto life. Ní ti wípé In that a ti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. that his sin has been forgiven. Ẹnìkan ti kú fún ẹ̀ṣẹ̀ yẹn. Somebody has died for that sin. So ó ti lágbára lórí ikú nìyẹn. He has had power over death Nítorí ó ti gbàgbọ́. because he has believed. Ẹ má gbàgbé pé ẹni tó bá gbàgbọ́ ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Don't forget that whosoever believeth, he has power to become the son of God. Àti wípé bẹ́ẹ̀lì pé ẹni tó bá gbàgbọ́ ṣẹ́gun ayé. And also the Bible says whosoever believeth has overcome the world. So ẹni tó bá ti gbàgbọ́, Whosoever believeth, tó bá gbàgbọ́ ní tòótọ́, that believeth genuinely, tí Jésù ń gbénú ayé rẹ̀, and Jesus is dwelling in his life, ó ti ṣẹ́gun, ó ti lágbára lórí ikú. he has overcome, he has power over death. Èṣù lẹni tó ní agbára ikú. It is the devil that has the power of death. Ẹ jẹ́ kí n ka ìwé mímọ́ fún yín, ẹ jẹ́ kí n tún ka ìwé 1 John yẹn, chapter 5, verse 11 to 13. 1 John. Let me read 1 John. 1 John chapter 5 verse 11 to 17. Ó kà báyìí pé ẹ̀rí náà sì lè yí pé fún wa ní ìyè nípẹ̀kun, ìyè yìí sì ń bẹ nínú ọmọ rẹ̀. Ẹni tí ó bá ní ọmọ ó ní ìyè, ẹni tí kò bá sì ní ọmọ Ọlọ́run kò ní ìyè. Nǹkan wọ̀nyí ni mo kọ̀wé rẹ̀ sí yín, àní sí ẹ̀yin tí ó gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé ẹ̀yin ní ìyè nípẹ̀kun, àní fún ẹ̀yin tí ó gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́. Verse 14, abi? Verse 11 to 13. 11 to 13, okay. And this is the record that God has given to us, eternal life. And this is life. And this life is in his Son. He that hath the Son hath life, and he that hath not the Son of God hath not life. These things have I written unto you that believe on the name of the Son of God, that ye may know that ye have eternal life, and that ye may believe on the name of the Son of God. Amen. Amen. Mo fẹ́ ka ìwé Hébérù orí ìkẹrin. I also want to read the book of Hebrew chapter 4 Ẹsẹ̀ ìkejì sí ìkẹta yẹn. from verse 2 to 3. Ìwé Hébérù orí ìkẹrin. Hebrew chapter 4. Ẹsẹ̀ ìkejì sí ìsàlẹ̀. From verse 2 to 3 downward. Nítorí pé a ti wàásù rere fún wa gẹ́gẹ́ bí fún àwọn náà, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n gbọ́ kò ṣe wọ́n ní ire, nítorí tí kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú àwọn tí ó gbọ́. Nítorí pé àwa tí ó gbàgbọ́ wọ inú ìsinmi gẹ́gẹ́ bí ó ti wí, bí mo ti búra nínú ìbínú mi, wọn kì yóò wọ inú ìsinmi mi, bí ó tilẹ̀ ti ṣe pé a ti parí iṣẹ́ wọn nì láti ìpìlẹ̀ ayé. Nítorí ó ti sọ níbìkan ní ti ọjọ́ keje báyìí pé Ọlọ́run sì sinmi ní ìjọ́ keje kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo.
àti ní ìyẹ̀wẹ̀ pé wọn kì yóò wọ inú ìsinmi nítorí wọn kò gbàgbọ́. Hello. From verse 2 to 3. For unto us was the gospel preached, as well as unto them, but the word preached did not profit them, not being mixed with faith in them that heard it. For we which have believed do enter into rest, as he said, as I have sworn in my wrath, if they shall enter into my rest, although the works were finished from the foundation of the world. Ìwé Hébérù orí ìkeje ẹsẹ̀ ìkẹrìnlá yẹn ní ẹni tó bá gba ọmọ gbọ́ ní ìyè tí kò ní ìpẹ̀kun. That book of Hebrews chapter 2 verse 14 said, whosoever believes the Son of God has everlasting life. Oh, sorry. 1 John chapter 5, 11 to 13. That book of that was the book of 1 John chapter 5. Ó lẹ́ni tó bá gba ọmọ gbọ́ ní ìyè tí kò ní ìpẹ̀kun. That whosoever believes the Son has everlasting life. Bíbélì wa sọ wípé àwọn tí wọn ò gbàgbọ́ ní Hébérù orí kẹrin yẹn, ó ní ọ̀rọ̀ tí wọ́n gbọ́ dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wọn, ó ló wá búra pé wọn ò ní wọnú ìsinmi. So ẹni tí kò bá gbàgbọ́ kò ní ìyè tí kò ní ìpẹ̀kun. Ẹni tó bá gbàgbọ́ ó ní ìyè tí kò ní ìpẹ̀kun. Ẹni tó bá sì ti ní ìyè tí kò ní ìpẹ̀kun, ó ti ṣẹ́gun agbára Sátánì. There is the book of Hebrews chapter 2 from 2 said, those that did not believe because of disobedience, that they will not receive a recompense of reward. But the other verse of the scripture said, whosoever believeth shall have everlasting life. Hallelujah. Amen. Ọlọ́run á fún wa ní okun àti agbára. Amen. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Amen. Ẹni tó bá gba ọmọ gbọ́, jẹ́ Bíbélì wípé Jésù wá kẹ́yìn kó lè níyè, ṣùgbọ́n èṣù wá láti pa àti láti run àti láti jalè. Now, yeah. The Bible says Jesus came so that we can have life, but the devil came to kill, steal, and destroy. So ẹni tó ní agbára kú yẹn ni èṣù. The one that has the power of death is the devil. Ó wá láti wá parun ni. He came to destroy. Ó wá láti wá pa àti parun. He came to steal, kill and destroy. Ṣùgbọ́n Jésù wá kó lè níyè tí kò ní ìpẹ̀kun. But Jesus came so that you can have everlasting life. So níbí Bíbélì jẹ́ kí a mọ̀ pé èṣù ló ní agbára ikú. In this place, the Bible lets us to know that it is the devil that has the power of death. Ṣùgbọ́n tí ìwọ bá jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run. But if you are a temple of God. Tí o bá jẹ́ tabernacle Ọlọ́run. If you are God's tabernacle. Tí ẹ̀mí Ọlọ́run ń gbénú rẹ. And the Spirit of God is dwelling in you. Ó túmọ̀ sí pé Ọlọ́run ló ń gbénú ẹ yẹn. It means it is God that is living in you. Tí Ọlọ́run bá ń gbé inú rẹ. If God is living in you. Ìyè ẹnìpẹ̀kun ń gbé inú rẹ. It means everlasting life is living in you. Tí Ọlọ́run ò bá gbé inú rẹ. If God is not living in you. Èṣù ó máa gbé inú rẹ. The devil will be living in you. Tí èṣù bá ń gbé inú rẹ. If the devil is living in you. Ikú àti àìsàn ń gbé inú rẹ. Death and sickness is living in you. Ó túmọ̀ sí pé o wà lábẹ́ ègún. It means you are under curse. Tí èèyàn ò bá sí lábẹ́ ègún, èṣù ò lè dí ọ̀dọ̀ rẹ̀. If somebody is not under curse, the devil cannot get to the person. Tí èèyàn ò bá sí nínú ẹ̀ṣẹ̀, èṣù ò lè ní access dí ọ̀dọ̀ rẹ̀. If somebody is not inside sin, the devil cannot have access to reach him. Bíbélì pé ẹni tó bá ń dẹ́ṣẹ̀ ní ti èṣù. The Bible says whosoever committed sin is of the devil. Ẹni tó bá ń ṣiṣẹ́ òdodo ni ọmọ Ọlọ́run. That whosoever worketh righteousness is a child of God. Ẹni tó bá ń ṣiṣẹ́ búburú ni ọmọ èṣù. Whosoever is doing wicked work is a child of the devil. So nígbà tí èṣù bá ń gbénú ayé rẹ yẹn. When the devil is dwelling inside you, inside your life. Tí ọ̀tá bá ní ọ̀nà dí ọ̀dọ̀ rẹ tí wọ́n sì ń gbé pẹ̀lú rẹ yẹn. If the enemy has a way to you and they are living with you. Kò ṣèèṣì rárá. It is not by mistake at all. Èso iṣẹ́ ọwọ́ rẹ ni. It is a product of your handiwork. Tó o bá ń ṣiṣẹ́ búburú, èṣù náà ni ó bá ọ gbé. If you are doing evil work, it is the devil that will dwell with you.
tí o bá ń ṣiṣẹ́ rere ọlọ́run yóò bọ́ ọ gbé. If you are doing good work, God will dwell with you. Kò pọn dandan kó o invite èṣù kó tó wá, òun ti mọ sí ọwọ́ ẹ yóò sì máa bá ọ gbé. It's not compulsory that you invite the devil before he will come. He knew the work of your hand and he will come and dwell with you. Tí o bá ń ṣiṣẹ́ òdodo iṣẹ́ ọlọ́run kò pọn dandan kó o gba àwẹ̀ àtàdúrà, ọlọ́run ó máa bá ọ gbé dandan. If you are doing the work of righteousness, you don't even need to do many fasting and prayer. God will dwell with you whether you like it or not. Nítorí iṣẹ́ ọwọ́ rẹ rere yẹn. Because of that your good work. Ó túmọ̀ sí pé iṣẹ́ ọwọ́ wa máa bí ikú. It means that the work of our hand can give birth to death. Iṣẹ́ ọwọ́ wa sì máa bí ìyè. It means the work of our hand can give back to life. Yeah, it can cause ó lè bí ikú. It can cause us to die. Iṣẹ́ ọwọ́ téèyàn ń ṣe, ìwà èèyàn, iṣẹ́ èèyàn, òun ló máa bí tí ó ṣẹlẹ̀ sí. It is somebody's act and his attitude that will give birth to what will happen to that person. So a gbọ́dọ̀ mọ̀ bí a ti ń ṣe rere. We must know how to do good. A gbọ́dọ̀ mọ̀ bí a ti ń nífẹ̀ẹ́ Ọlọ́run àti ọmọnìkejì. We must know how to love one another. A gbọ́dọ̀ mọ̀ bí a ti ń wu ìwà bí Ọlọ́run. We must know how to act like God. A gbọ́dọ̀ mọ̀ òtítọ́ dájú. We must know the truth. Bíbélì pé ó mọ òtítọ́. The Bible says ye shall know the truth. Òtítọ́ yóò sọ yín di òmìnira. And the truth shall set you free. Èèyàn ń lọ chọ́ọ̀chì ńgbà míì, ó lè mọ yí ìwà rẹ̀ padà nítorí ó kàn ń lọ lásán, kò lọ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run kó fi ṣe ìwà wò. Some people might be going to church at times. They are just going in vain. They are not going so that they can change or make any impact. Ẹni tí ò sí lọ church for the fact pé ó tiẹ̀ pé lónígbàgbọ́ nǹkan ọ̀rọ̀ Ọlọ́run, tí ọ̀rọ̀ Ọlọ́run yẹn ò bá ti yí ìwà rẹ̀ padà, tí wọn ò rí àyípadà kankan ní ayé rẹ̀, o èso nígbàgbọ́, o ní nǹkan kan ṣe pẹ̀lú Ọlọ́run, èṣù ni bàbá rẹ̀. Ìwé John chapter 8 yẹn ló sọ bẹ́ẹ̀. If you are going to church every day and you are not doing good work, you are not a Christian, and you are not you are a child of the devil. It is that book of John chapter 8 that said that. So iṣẹ́ ọwọ́ àti ìwà rẹ ni ó sọ bí tó belong sí. It is the work of your hand that will determine where you belong. So ẹ jẹ́ tí ènìyàn bá fẹ́ ṣẹ́gun àìsàn, ṣẹ́gun ikú, téèyàn fẹ́ ṣẹ́gun èṣù, ṣẹ́gun ayé, ó fa Ọlọ́run mọ́ra, ó máa gbénú Ọlọ́run yóò máa gbénú rẹ nì. If you want to overcome sickness and death, overcome flesh and the devil, you have to move God closer to you. God will be dwelling inside you. You will be dwelling inside God. Dídojú ìjà kọ àìsàn àti ikú. Waging war against sickness and death. Ẹni tó ní agbára lórí àìsàn àti ikú ni Ọlọ́run. The one that has power over sickness and death is God. Ẹni tó ní agbára lórí òkùnkùn àti èṣù ni Ọlọ́run. The one that has power over the darkness and the devil is God. Ẹni tó ní agbára lórí òrìṣà, lórí ogun, lórí ègún, lórí ohunkóhun tó lè jẹ́ agbára ní ayé, ẹni tó ní agbára lórí gbogbo alágbára ni Ọlọ́run. The one that has power over everything that could be power on this earth, the one that has all power is God. A lè tán ènìyàn, a ò lè tán Ọlọ́run o. You can deceive human being, but you cannot deceive God. Ẹni tó bá ń dẹ́ṣẹ̀ tèṣù ni ò lè tán èṣù, èṣù mọ̀ ọ́. If you are committing sin, you are of the devil. You cannot deceive the devil. The devil even know you. Ẹ wo ayé bó ṣe dá ti ibi lónìí. Look at how the world has turned to evil today. Ẹ wo onírúurú wàhálà, ìdààmú, ikú, àìsàn, ogun, ìrọ́kẹ̀kẹ̀, ìṣubú, gbogbo ayé kún fún ìnira àti ìrora. Look at all manner of things that is happening. The world is full of tribulations and turbulence. Nítorí èṣù là ń tọ̀, lẹ́yìn èṣù ni gbogbo wa ń tẹ̀lé. Ìwà wa tèṣù ló bá mu. Ìkà ni ọ́, òpùrọ́ ni ọ́, òmùtí, alágbèrè, abayé ẹni jẹ́, olóògùn ìkà, oníwà ibi. Ẹlòmíì ó ní owó, ó ní agbára, ibi ló dẹ̀ fi ń ṣe. Ó ti gbàgbé pé Ọlọ́run ó ṣèdájọ́ òun yóò sì mú òun kúrò ní ìjọ kan. It's because everybody is following the devil. They are full of all manner of evil deeds. And some people are even as evil as doing all manner of bad, evil things. And they are forgetting that one day God is going to judge.
ẹ wo orú áfíríkà yẹn, ẹ wo ohun táwọn ìjọba ń ṣe, nítorí èṣù ló gbénú ayé wọn. Àwọn wá gbàgbé pé Ọlọ́run ló lórí níjọba ènìyàn tí ó pa ènìyàn búburú nu tí àkókò bá tó. Look at Africa, look at the leaders. They are it's because the devil is the one residing and dwelling inside them. They have forgotten it is God that will destroy all mankind when the time has come. Tí o bá ti jẹ́ ẹni bí, èṣù tí ó pa ọ̀run náà ni ó máa bá ọ gbé. When you are an evil person, it is the devil that will destroy you, that will be dwelling with you. Tó o bá ti lọ stubborn, ìwà burúkú yẹn náà ló máa wù, ọ̀nà tí wọ́n mọ̀ nìyẹn, ibi náà ò ní fi ọ́ sílẹ̀. If you think you are stubborn and that is how you want to live your life, evil will not even live where you are. Mi ò gbọ́ oyin, mo ti ń lọ ilẹ̀ díẹ̀díẹ̀. So ohunkóhun tí ènìyàn bá ṣe náà ni ó gbà padà. Whatsoever a human being does, that's what he will take back, he will receive back. Irú agbára tó wù kó o ní, o lè borí Ọlọ́run o. Whatsoever power you think you have, you cannot overcome God. Irú ipò tó wù kó o wà ní òní, o tú ọ̀la. Whatsoever position you are today, you are not up to tomorrow. Bó ti wù kó o gbọ́n tó nínú Ọlọ́run, o lè ṣẹ́gun òtítọ́. No matter how wise you think you are in God, you cannot overcome the truth. Èèyàn nítorí pé òun jẹ́ àjẹkóró pé òun ó wà á pẹ́ láyé, ọjọ́ kan yóò kú náà ni. Somebody will not think because he's a witch, he will not think he will stay longer upon earth. One day he will die. Èèyàn jẹ́ oṣó, ìyẹn ò sọ ọ́ di Ọlọ́run, ọjọ́ kẹni tó dá ó mú ọ kúrò. Even if you are a wizard, that doesn't make you God. One day the one that created you will take you away. Èèyàn bá jẹ́ olórí orílẹ̀-èdè, ọjọ́ kẹni tó fún ọ ní ẹ̀mí yóò gba ẹ̀mí rẹ. Even if you are the head of a country, one day the one that give you the life will take that life back. Kò sí ẹnikẹ́ni ní ayé àti ọ̀run tá a lè fi wé Ọlọ́run. There is nobody upon the face of earth or in heaven that can be compared to God. Tí o bá ń ṣe ibi tó jẹ́ wípé ọgbọ́n ibi, agbára ibi, gbogbo ipò tí wọ́n wà yẹn ibi ló fi ń ṣe, ìdájọ́ dé bá ọ kánkán. If you are doing evil, the power of evil and everything that you are doing, the position that you are using it to do evil. Very soon, the judgment of God will come unto you. Èmi rọ̀ ọ́ lónìí ènìyàn nínú ayé. I urge us today, all people of the earth. Bí o bá fẹ́ ṣẹ́gun àìsàn àti ikú. If you want to overcome the sickness and death, wàá gbọ́ Ọlọ́run lé àyè ni. you will have to allow God to give you wàá chance. gba Jésù Kristi gbọ́. You have to believe in Jesus Christ. Tóró nìkan ló kú fún ẹ̀ṣẹ̀ aráyé. Because he's the only one that died for the sins of the world. Ó lọ̀dọ̀ àgùntàn tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. He's the lamb that took away the sins of the world. Ó nìkan ló dá wa láre nípa ikú àti àjíǹde rẹ̀. He's the one that justifies us by his death and his rising up. Ó ní ìrètí ní ayé àti ní ìjọba ọ̀run. He's the hope for the earth and for the kingdom of heaven. Gbogbo agbára tó kù àti ìlànà àtẹ̀sìn tó kù yẹn, wọn ò ní ìlérí ìjọba ọ̀run. Every other religion that is remaining, they don't have the promise and the covenant of the kingdom of God. Mo fẹ́ ka ìwé 1 Corinthians chapter 15 yẹn. I want to read the book of 1 Corinthians chapter 15 for you. 1 Corinthians chapter 15. 1 Corinthians chapter 15. Gẹ́gẹ́ bí onígbàgbọ́. As a Christian, Ọlọ́run yẹ kó máa gbé inú èmi àti ìwọ. God is supposed to be dwelling inside me and you. Ìdí tó fi dá ọ náà nìyẹn. That was the reason why he created you. Mo fẹ́ ka from verse 54, 1 Corinthians 15 from verse 54. Okay. Ṣùgbọ́n nígbà tí ara ìdíbàjẹ́ yìí bá gbé àìdíbàjẹ́ wọ̀, tí ara kíkú yìí bá sì ti gbé àìkú wọ̀ bẹ́ẹ̀ tán, nígbà náà ni ọ̀rọ̀ tí a kọ yóò ṣẹ pé a gbé ikú mì ní ìṣẹ́gun. 55. Ikú oró rẹ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ dà. Oró ikú lé ẹ̀ṣẹ̀ àti agbára ẹ̀ṣẹ̀ lé òfin. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tí ó fi ìṣẹ́gun fún wa nípa Olúwa wa Jésù Kristi. Nítorí náà, ẹ̀yin ará mi olùfẹ́, ẹ máa dúró ṣinṣin láì yẹsẹ̀, kí ẹ máa pọ̀ sí ní iṣẹ́ Olúwa ní ìgbà gbogbo. Níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé iṣẹ́ yìí kì í ṣe asán nínú Olúwa. From verse 54.
So when this corruptible shall have put on incorruption, this mortal shall have put on immortality, then shall be brought to pass the saying that is written, death is swallowed up in victory. O death, where is thy sting? O grave, where is thy victory? The sting of death is sin, and the sting of sin is the law. But thanks be to God, which giveth us the victory through our Lord Jesus Christ. Therefore, my beloved brethren, be ye steadfast, unmovable, always abounding in the work of the Lord. For as much as you know that your labor is not in vain in the Lord. Amen. Amen. Ikú oró rẹ dà. O death, where is thy sting? Ìsà òkú ìṣẹ́gun rẹ̀ ń kọ́. O grave, where is thy victory? Ẹni tó bá gba Jésù Kristi gbọ́ nìkan ló lè sọ èyí. It is only those who believe in Jesus Christ that can say this. Nítorí nínú Jésù àti nípasẹ̀ Jésù la ṣẹ́gun agbára ikú àti àìṣẹ̀. Because it is inside Jesus and with Jesus that that death was overcome and the power of sin. Nítorí náà. Because of this. Ẹni tó bá gba Jésù Kristi gbọ́. Whosoever believe in Jesus Christ. Ó ti ní ìṣẹ́gun nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. He has victory by Jesus Christ our Lord. Mo rọ̀ ọ́ lónìí. I urge us today. Sọ fún Ọlọ́run. Tell God. Nínú ìpinnu rẹ yẹn. Inside your decision. Tí o bá fẹ́ ṣẹ́gun àìsàn àti ikú rẹ. When you want to overcome your sickness and your death. Tí o fẹ́ kúkú ayé, ikú ìyà, ikú èṣù, ikú ìparun àti ọ̀run àpáàdì. If you don't want to die the death of the earth, the death of a useless death, the death of hellfire. O gbọ́dọ̀ gba Jésù Kristi gbọ́. You must believe Jesus Christ. Kò sí ìgbàlà ní ibòmíràn o. There is no salvation in any other. Kò sí orúkọ míì tá a fi fúnni lábẹ́ ọ̀run nínú ènìyàn bí kò ṣe nípasẹ̀ orúkọ Jésù Kristi. There is no any other name given unto man, inside man, except the name of Jesus. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run. I want you to tell God. Jésù Kristi, mo gbà ọ́ gbọ́ lónìí. Jesus Christ, I believe you today. Wọnú ayé mi wá. Enter my life. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Forgive all my sins. Ó yá àdúrà ní orúkọ Jésù. In the name of Jesus. Orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù, Olúwa mo gbà ọ́ gbọ́. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí kó wọnú ayé mi wá. Ìwọ ló wá kí n lè níye. Lórúkọ Jésù, Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Father, forgive me. Father, you have come so that I can have everlasting life. You have come to give me an eternity, Lord. It is the devil that comes to kill, to destroy, and to kill. Father, in the name of Jesus, I accept and I agree with you, Jesus. I have come to accept you as my Lord and as my Savior. Because I prefer life, I prefer everlasting life. Father, forgive me and come into my life. In the name of Jesus. Forgive me, O Lord, and come into my life. In the mighty name of Jesus. Forgive me, O Lord, and come into my life. In the mighty name of Jesus. Olúwa o, mo gbà ọ́ gbọ́ lórúkọ Jésù. Wọnú ayé mi wá fún mi ní ìyè nípẹ̀kun. Dáríjì mi lónìí lórúkọ Jésù Kristi. Dáríjì mi lónìí lórúkọ Jésù Kristi. Wọnú ayé mi wá láti fún mi ní ìyè nípẹ̀kun. Jésù wá. Jésù wá. Jésù wá. Wọnú ayé mi wá kémi kó lè ní ìyè tí kò ní ìpẹ̀kun. Wọnú ayé mi wá kémi kó lè ní ìyè tí kò ní ìpẹ̀kun. Wọnú ayé Jésù Olúwa wa. Amen. The Bible says, where we have just read, 1 Corinthians chapter 15 from verse 54. It's about thanks to God who delivered us through Jesus Christ. That means it is only through Jesus Christ that we couldn't be saved. It is only Jesus. It is only through Jesus Christ that we could receive our victory. So ẹni tó bá fẹ́ ṣẹ́gun. Whosoever want to overcome. Ó gbọ́dọ̀ ní Jésù láyé ẹ̀. He must have Jesus in his life. Má jẹ́ kán tàn ọ́ ní ibì kankan. Don't let anybody deceive you anywhere.
Kò sí ìlànà tá ò ti tọ̀ rí. There is no kind of religion we have not tried. Kò sí ìyè ní ibì kankan àfi nínú Jésù Kristi. There is no life in anywhere except Jesus Christ. Kò sí ìmọ́lẹ̀ òtítọ́ ní ibì kankan àfi nínú Jésù Kristi. There is no true light in anywhere except Jesus Christ. Kò sí ìmúkúrò ẹ̀ṣẹ̀ nínú ìlànà àti ẹ̀sìn kankan àfi nínú Jésù Kristi. Kì í ṣe pé a kà á nìkan, a mọ̀ bẹ́ẹ̀ ni. There is no removal of sin anywhere except in Jesus Christ. If we did not only read it, we have seen it. Kò sí ẹbọ ewúrẹ́, kò sí ẹ̀jẹ̀ ewúrẹ́ àbí tòkété àbí tẹyẹ àbí tẹ ẹranko kankan láyé tó lè mú ẹ̀ṣẹ̀ kúrò tán pátápátá. Àfi ẹ̀jẹ̀ ènìyàn, ẹ̀jẹ̀ ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo ọ̀wọ́n. There is no any other blood, the blood of animal, the blood of goat, or the blood of sheep that can take away sin totally, except the blood of only begotten Son, Jesus Christ. Mo fẹ́ kó o ní ìpinnu. I want you to have a decision. Mo fẹ́ kó o mọ ohun tó ń ṣe. I want you to know what you are doing. Mo fẹ́ kó o gbàgbọ́ lónìí. I want you to believe today. Ní ìgbà tí mo wà ní secondary school Loyola College, that was 1980. When I was in secondary school in Loyola College in Ogun 1980, ìdílé dìde sí mi débi pé wọn àmọ́rún tó ń ṣe mí ọ̀ǹtí tán lọ ṣe operation fún mi. there were family issues that I was going through, and they don't know what that problem was until they went and do operation for me. Ó ju family issue lọ. Ogun ìdílé. Ogun ìdílé dìde sí mi. It wasn't an issue within the family. It's a spiritual warfare background. You know what I mean? So family spiritual warfare. So that and mo ṣe àìsàn yẹn dé ojú ikú ni. I was so sick and I was going to die. Màmá mi dààmú tó ń rù mí káàkiri láìsí olùrànlọ́wọ́. My mother was going helter-skelter everywhere and there was no helper. Ọ̀ǹtì tí àwọn ẹ̀gbọ́n mi dé tí wọ́n sì gbé mi lọ sí hospital UCH. Until my brother came and they took me to UCH. Ibẹ̀ ni wọ́n ti ṣe iṣẹ́ in actual fact private hospital tó kọ́kọ́ gbé mi lọ mo ti kú síbẹ̀ kán tó fi emergency gbé mi lọ sí UCH. The natural fact, the first private hospital they took me to, I already died before they used emergency to take me to UCH. Wọ́n dẹ̀ wá gbé mi lọ sí UCH wọ́n ṣe operation fún mi. They now took me to the theatre room in UCH and they did operation for me. Wọ́n wá sọ fún wọn wípé tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀ mi ò ní làájá ṣùgbọ́n nígbà tí mo dẹnu Jésù tí àwọn ọ̀tá yẹn tún fún mi ní nǹkan jẹ Jésù wá lójú ìran mi ó sọ operation fún mi láì ná mi ní hospital. Nítorí ṣe mí gbà yẹn tí wọ́n dà admit mi sí hospital for many months ó ṣe mí padà lẹ́yìn ìgbà tí mo ní Jésù nítorí wọ́n wá wọ́n fún mi ní nǹkan jẹ ṣùgbọ́n Jésù ṣe sí abẹ fún mi láti gbà mí lọ́wọ́ ayé. They told me after that operation that if this thing happened to me again, I will not be able to make it. But when I was in Jesus Christ, that same thing happened to me, and Jesus came in my dream and did operation for me. And what happened to me then that they were carrying me about didn't cost me anything, and the operation was successful spiritually. Agbára wà nínú Jésù. There is power in Jesus. Mi ò lè sọ nínú àìsàn tó ti ṣẹ́gun láyé mi nípa ọfà òkùnkùn. I cannot explain, I cannot tell it all manner of deliverance that I have had from arrow of the devil. Àti ìgbàlà kúrò lọ́wọ́ agbára ikú àti ìpinnu Sátánì. And deliverance from the power of death and the devil's decision. Àwọn tó di ẹ̀rí wa náà ní tá a là kọjá tí Ọlọ́run sì gbà wá nínú rẹ̀ ó di ẹ̀rí ó sì di agbára wa pé kò sí tí Ọlọ́run kò lè ṣe. What became our testimony is many things that we went through that God also delivered us from it, and it became a testimony that there is nothing God cannot do. Títí dìsinsìnyí náà la ń la ìlà kọjá. Up till now we are still going through. Ṣùgbọ́n à ń ṣògo lórí gbogbo wọn nítorí a ní Ọlọ́run tó ju ayé lọ. But we are glorifying God in all these things because we have God that is more than this earth. Ẹni bá ti gba Jésù Kristi gbọ́. Whosoever believe in Jesus Christ Ó ti di ọmọ Ọlọ́run. has become the sons of God. Ó ti ṣẹ́gun ayé. He has overcome the world. Ẹni tó ní agbára ikú èṣù máa ní. The one that has the power of death is the devil. Ẹni tí ó sì ṣẹ́gun rẹ̀ yóò ní Jésù Kristi. And whosoever can overcome him must have Jesus Christ. Mo fẹ́ kàwé Sakaraya orí ìkẹta yẹn. I want to read the book of Zechariah chapter 3.
ó sì fi jó orí ìkẹta láti ẹsẹ̀ ìkíní. From verse 1, chapter Ó sì 3. fi Jóṣúà olórí àlùfáà hàn mí. Ó dúró níwájú áńgẹ́lì Olúwa. Sátánì sì dúró lọ́wọ́ ọ̀tún rẹ̀ láti kọjú ìjà sí. And he showed me Joshua the high priest standing before the angel of the Lord, and Satan standing at his right hand to resist him. Olúwa sì wí fún Sátánì pé, Olúwa bá ọ wí ìwọ Sátánì, àní Olúwa tí ó ti yàn Jerúsálẹ́mù. Ó bá ọ wí, igi iná kọ́ èyí tí a mú kúrò nínú iná. And the Lord said unto Satan, The Lord rebuke thee, O Satan, even the Lord that has chosen Jerusalem rebuke thee. Is not this a brand plucked out of the fire? Olúwa sì fún Sátánì, verse 3, a sì wọ Jóṣúà lé aṣọ èérí, ó sì dúró níwájú áńgẹ́lì náà, ó sì dáhùn wí fún àwọn tí ó dúró níwájú rẹ̀ pé, bó aṣọ èérí nì kúrò lé ara rẹ̀. Ó sì wí fún un pé, wò ó, mo mú kí àìṣedéédé rẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀, èmi ó sì wọlé aṣọ ẹ̀yẹ. And now Joshua was clothed with filthy garments, and stood before the angel. And he answered and spake unto those that stood before him, saying, Take away the filthy garment from him. And unto him said, Behold, I have caused thine iniquity to pass from thee, and I will clothe thee with change of raiment. Mo sì wí pé jẹ́ kí wọ́n fi láwàní mímọ́ wé lé orí. Wọ́n sì fi láwàní mímọ́ wé lé orí. Wọ́n sì fi aṣọ wọ̀ ọ́. Áńgẹ́lì Olúwa sì dúró tì í. And I spake, and I said, Let them set a fair mitre upon his head. So they set a fair mitre upon his head, and clothed him with garment, and the angel of the Lord stood by. Áńgẹ́lì Olúwa sì tẹnumọ́ fún Jóṣúà pé báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, bí ìwọ bá rìn lé ọ̀nà mi, bí ìwọ bá sì pa àṣẹ mi mọ́, ìwọ ó sì ṣe ìdájọ́ ilé mi pẹ̀lú, ìwọ ó sì pa ààfin mi mọ́ pẹ̀lú, èmi ó sì fún ọ ní ààyè àti rìn láàrin àwọn tí ó dúró yìí. And the angel of the Lord protested unto Joshua, saying, Thus said the Lord of hosts, If thou wilt walk in my ways, and if thou wilt keep my charge, then thou shalt also judge my house, and shalt also keep my courts, and I will give thee places to walk among these that stand by. Bíbélì wípé Joshua dúró, Sátánì dúró lé ọwọ́ ọ̀tún rẹ̀, ó sì kọjú ìjà sí ẹni tó ní agbára ikú. The Bible said Joshua was standing and Satan was standing at his right hand and resist him, the one that has the power of death. Joshua fúnra ẹ̀ gan ò ní agbára láti ṣe, ṣùgbọ́n Ọlọ́run ló farahàn tó sì bá Sátánì wí. Joshua himself does not have the power to resist the devil. It was God himself that manifested to rebuke the devil for him. Àti lójú ẹsẹ̀ ń bẹ̀, Bíbélì wípé abo aṣọ èrí, torí tí Èṣù bá dúró tì ọ́ yóò wọlé aṣọ èrí. Aṣọ èrí ni aṣọ ìpọ́njú, aṣọ èrí ni àìsàn, aṣọ èrí ni ìjìyà, aṣọ èrí ni ìnira, aṣọ èrí ni ẹ̀sín, ìwọ̀sí, gbèsè, aṣọ èrí, aṣọ ìdọ̀tí, aṣọ ìríra ni. The Bible says that the garment of filthiness was removed. If the devil stay with you, he will wear that filthy garment on you. It is the garment. The garment of filthiness is the garment of death. Is the garment of sin. Is the garment of all manner of evil thing you can ever think of. And sickness. And sickness. Ṣùgbọ́n Ọlọ́run ní kí wọ́n bọ́ aṣọ èrí náà. But God said they should remove that garment of filthiness. Nítorí Ọlọ́run farahàn níbẹ̀. Because God stood before the angel, before God manifested there. Ọlọ́run wá ní kán bọ́ aṣọ èrí nítorí a ti mú ẹ̀ṣẹ̀ rẹ̀ kúrò. God now said they should remove the filthy garment because his sin has been removed. Ẹni tí a bá mú ẹ̀ṣẹ̀ rẹ̀ kúrò. Whosoever his sin is removed. Ẹni tí a bá dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Whosoever sin is forgiven. Yóò ṣẹ́gun àìsàn. We overcome sickness. Yóò sì ṣẹ́gun ikú. He will overcome death. A sì bá èṣù àtogun ayé rẹ̀ wí. And the devil and the spiritual warfare of his life will be rebuked. A ó bá àjẹ́ tó dojú ìjà kọ wí. The witches that is waging war against that person will be rebuked. A ó bá oṣó tó dojú ìjà kọ wí. The wizard that is tormenting that person will be rebuked. A ó bá òkùnkùn tó dojú ìjà kọ àti ayé rẹ̀ wí. The darkness that is waging war against him will be rebuked. Ẹ̀rí Ọlọ́run sọ fún mi pé òun fẹ́ bá ogun kan tó dojúkọ ìdílé kan wí báyìí. Ogun kan ń dojúkọ ìdílé, ń dojúkọ ìgbéyàwó àbí ibùjókòó
àbí marriage kan Ọlọ́run ló ń fẹ́ bá wí. God said he is going to take care of particular marriage that one warfare is facing right now. There is a particular warfare that is facing a particular marriage. God said he is about to rebuke it right now. Yeah, rebuke, yes. And Ọlọ́run sọ fún mi pé ẹnìkan wà nínú ìdè àìsàn pé òun fẹ́ bá àìsàn yẹn wí lónìí. God said there is somebody that is sick and is lying down sick. God said He's in bondage, bondage of sickness. God said he's going to rebuke that sickness today. Tó o bá gba Jésù Kristi gbọ́. When you believe in Jesus Christ, ìgbà yẹn láwọn mú àìṣedédé rẹ kúrò. your sin will be removed. Ìtì ìwé ìṣe àpòsílẹ̀ orí ìkẹwàá ẹsẹ̀ kejìdínlógójì sọ nìyẹn pé ẹni tó bá gbàgbọ́ yóò rí ìmúkúrú ẹ̀ṣẹ̀ gbà. That was what the book of Acts of Apostles chapter 10 verse 10 verse 38 downward says, anyway. yes, that whosoever believeth in him, he will receive the forgiveness of sin. So o nídìí láti gba Jésù Kristi gbọ́. You need to receive Jesus Christ. You need to believe in Jesus Christ. Ká bá lè dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. So that your sin will be forgiven you. Ká lè bọ́ aṣọ èrí, aṣọ àìsàn, aṣọ ikú, aṣọ ìgbèsè, aṣọ ìyàgàn, aṣọ ìkọ̀sílẹ̀ yẹn, aṣọ ìsọdahoro, ká lè bọ́ kúrò lọ́rùn ẹ. So that the garment of sickness, the garment of debt, and every evil garment that the devil has put on your neck will be removed from your neck. Ká sì lè bá Sátánì ogun ayé ẹ wí. So that the Satan or the warfare of your life will be rebuked. Mo fẹ́ kó gbàdúrà. I want you to pray. Sọ fún Ọlọ́run lónìí. Thank God today. Tí Ọlọ́run bá lè bọ́ aṣọ èrí Joshua ní ọjọ́ kan. If God can remove the filthy garment of Joshua in one day. Tó bọ́ àìsàn, tó bọ́ ìpọ́njú ẹ̀ ní ọjọ́ kan. That he removed the sickness and all his tribulation in one day. Tó sì dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì, tó sì bá Sátánì wí fún. That he forgive his sin and he rebuked the devil for him. Ìwọ náà sọ fún Ọlọ́run lónìí. You to tell God today. Pé mo gba Jésù lólúwa àti olùgbàlà mi. That I receive Jesus Christ as my Lord and Saviour. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, bọ́ aṣọ èrí mi kúrò, àdúrà. Have mercy on me, forgive me and remove my filthy garment. Prayers in Jesus' name. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run mo gba Jésù, bó bá fẹ́ ọjọ́ gbàdúrà dáadáa. Ẹni tí ò gbàdúrà èṣù ní tàn jẹ. Ní orúkọ Jésù. Olúwa mo gba Jésù Kristi gbọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kó bọ́ aṣọ èrí mi. Bọ́ àìsàn mi, bọ́ aṣọ àìsàn, bọ́ aṣọ ikú. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, bọ́ aṣọ gbèsè, bọ́ aṣọ ìyà, aṣọ ìrẹ̀sílẹ̀, aṣọ ìsọdahoro, aṣọ ìpọ́njú ní orúkọ Jésù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa bọ́ aṣọ èrí mi. Olúwa bọ́ aṣọ àìsàn mi. Olúwa bọ́ aṣọ ikú lọ́rùn mi. Gbogbo aṣọ èrí tí èṣù ti wọ̀ mí. Aṣọ èrí tí ayé ti wọ̀ mí. Aṣọ èrí tí òkùnkùn ti wọ̀ mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ jì mí lónìí. Bọ́ aṣọ èrí mi. Bọ́ aṣọ ikú. Father, forgive me. I have accepted Jesus as my Lord and my Savior. I have given my life to Jesus. Father, forgive me in the name of Jesus and remove or take off any filthy garment of sin, of sickness, of debt, of iniquity, of disease. Take it off in my life in the name of Jesus. Olúwa dárí ẹ̀ṣẹ̀ jì mí, kó bọ́ aṣọ èrí mi dànù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kó bọ́ aṣọ èrí mi dànù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kó bọ́ aṣọ èrí mi dànù. Olúwa bọ́ aṣọ àìsàn. Olúwa bọ́ aṣọ ikú. Thank you Jesus. Olúwa dáríjì mi. Mo gba Jésù gbọ́. Dáríjì mi lórúkọ Jésù. Olúwa bọ́ aṣọ ìyà. Olúwa bọ́ aṣọ ìyà. Olúwa bọ́ aṣọ ìyà. Olúwa bọ́ aṣọ ìyà. Olúwa bọ́. Ẹ̀jẹ̀ Jésù bọ́. Jésù Olúwa wa. Amen. Mo fẹ́ kó gbàdúrà ìtara, mi ò ní time rárá. I want you to pray very well. I don't have time at all. Téèyàn bá ń gbàdúrà bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀ àbí tí ń ṣeré kò láròjinlẹ̀ ní o. If somebody is praying as if he's talking or he's playing, he doesn't have a deep thought. Wọ́n tí ọmọlé ọwá ń kọrin, orin lèyẹn ń kọrin àbí kó fi gbé ta pé ẹgbà mí o. Because tó o bá ké, bóò lára àtà ó ṣe mọ̀ pé wọ́n tìyàn mọ́ bẹ̀. When they lock you up, you cannot be singing. You have to shout. If you do not, téèyàn ò bá ti pariwo kò ṣe tán àti bọ́. When you do not shout, that means you are not ready to be saved. Gbàdúrà pẹ̀lú ìtara kó o lè bọ́ ni.
pray with sincerity of heart. gbàdúrà sọ fún Ọlọ́run pé Olúwa o, Tell God, oh Jésù God, Kristi wọnú Jesus ayé Christ, mi wá. enter my life Pẹ̀lú àánú àti ẹ̀jẹ̀ rẹ kó bú aṣọ ìrí mi lónìí. with your mercy and your blood, And your blood. remove my filthy garment today. Ó yá àdúrà Prayers Ọlọ́run in tó the dá name ayé of àtọ̀run. Jesus. Jésù sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Jésù Jésù sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Olúwa sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Aṣọ àìsàn, aṣọ ikú, aṣọ ìyà, aṣọ ìkọsílẹ̀, aṣọ ìpọ́njú. Jésù, aṣọ gbèsè. Ọlọ́run Jésù sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Jésù Kristi sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Olúwa sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá. Jésù, ó jẹ́ gbàdúrà ìtara. Sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Jésù sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Olúwa sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Ní orúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Jésù sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Jésù sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Jésù sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Olúwa sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Olúwa sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Aṣọ ìrí Olúwa wá bọ̀. Aṣọ ìrí Olúwa wá bọ̀. Sọ̀kalẹ̀ wá bọ̀ aṣọ ìparun, aṣọ ikú. Father, come down in the name of Jesus and remove every filthy garment of disease, sickness, of death in my life in the name of Jesus. Aṣọ ìkórìíra, aṣọ ìbànújẹ́, aṣọ ẹkún, aṣọ òṣè, aṣọ tó kùnkùn wọ̀ mí, aṣọ tí ayé ti gbé wọ̀ mí, aṣọ láti pa mí jẹ, aṣọ láti run mí dànù, aṣọ láti pa mí àti láti jí mi. Olúwa o, sọ̀kalẹ̀ wá. Jésù wá bú aṣọ ìrí mi. Olúwa wá bú aṣọ ìrí mi. Olúwa wá bú aṣọ ìrí mi. Aṣọ kánsà, aṣọ kòrónà, aṣọ HIV, aṣọ AIDS, aṣọ tuberculosis, aṣọ àìsàn tí ò gbóògùn. Jésù sọ̀kalẹ̀ wá bú aṣọ ìyàgàn, aṣọ ìnira, aṣọ ìyà. Sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí. Olúwa Jésù sọ̀kalẹ̀ wá. Akọ wípé képe mi èmi ó dáhùn. Akọ pé tí n bá bẹ̀rẹ̀ lórúkọ Jésù ó ṣe. Olúwa o, Ọlọ́run ẹlẹ́dàá, sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi. Sọ̀kalẹ̀ wá bú aṣọ ìyà mi, aṣọ ẹ̀wọ̀n mi, aṣọ ẹ̀sín mi, aṣọ ẹ̀wọ̀n. Olúwa bọ̀, Olúwa bọ̀, Olúwa bọ̀, Olúwa bọ̀, Olúwa bọ̀, Olúwa bọ̀, Olúwa bọ̀. Sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi, aṣọ ìfọ́jú, aṣọ ìnira, aṣọ ìyà. Olúwa bọ̀, sọ̀kalẹ̀ wá bọ̀, sọ̀kalẹ̀ wá bú aṣọ ìrí mi, sọ̀kalẹ̀ wá bú aṣọ ìyà mi, wá bú aṣọ ẹ̀gàn mi, aṣọ ẹ̀sín mi. Jésù wá bọ̀, aṣọ ẹ̀sín mi. Olúwa wá bọ̀, Olúwa wá bọ̀, Olúwa wá bọ̀, Olúwa wá bọ̀. Jésù fàánú bọ̀, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ bọ̀. Gbogbo aṣọ tí ayé ti wọ̀ mí, aṣọ ìdíbàjẹ́, aṣọ ìkórìíra, aṣọ àìsàn, aṣọ ikú, orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá bọ̀, Olúwa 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 wá bọ̀. Aṣọ àìtà, kéèyàn gbọ́jálẹ̀ kó má tà, aṣọ kéèyàn kó ṣèṣe rí kó má jẹ̀jẹ̀ ìlírí. Ní orúkọ Jésù, Olúwa wá bọ̀. Aṣọ kéèyàn má ràn lóore, kéèyàn má ràn láàánú, aṣọ kan rí yẹn kan máa bínú ẹ̀, aṣọ kan kórìíra èèyàn kan kórìíra ìwà rẹ̀. Ọlọ́run wá bá mi bọ̀. Aṣọ tí rí ẹni fífi nílẹ̀, táyà ẹni ọmọ ẹni ọkọ ẹni fífi ní sílẹ̀. Olúwa wá bọ̀. Aṣọ tí múni kọ́lé tí múni gbébẹ̀, aṣọ tí múni ṣiṣẹ́ tí múni jèrè iṣẹ́, aṣọ tí fẹ̀yàn yíyẹ ká tí ò sì ní tí ò ní jẹ́yàn rí ó yí ni ká. Jésù wá bọ̀. Sọ̀kalẹ̀ wá bọ̀ aṣọ ikú. Ọlọ́run wá bọ̀ aṣọ àgàn. Jésù wá bọ̀ aṣọ ìyà. Sọ̀kalẹ̀ wá bọ̀ aṣọ ìnira láyé mi. Ọlọ́run wá bọ̀ aṣọ èrí o. Jésù wá bọ̀ aṣọ èrí lórúkọ Jésù. Olúwa wá bọ̀, Olúwa wá bọ̀, Olúwa wá bọ̀, Olúwa wá bọ̀, Olúwa wá bọ̀. Jésù Olúwa wá. Amen. Mo rí pé wọ́n ṣe àpẹẹrẹ àti àmì ikú sẹ́nìkan lára. I saw that they put a mark of death on somebody's body. Mo fẹ́ kó gbàdúrà kó bọ̀ dànù. I want you to pray and remove it. Mi ò fi ó gbàgbọ́ pé àìsàn tí ń ṣe mí, àìsàn tí ń pa ni ó ti pààyàn, yóò pa èmi náà. Kí ló kàn wọ́kàn àwọn tó pa? I don't want you to believe that the particular sickness that I'm going through is a killer disease. What concerns you with the one that he has killed before?
ìwọ ni kó jàjàbọ́. You should fight and deliver your own self. Kì í ṣe pé Ọlọ́run ò lè gbà wọn tó borí yẹn náà, wọ́n ṣẹ́gun wọn ni. It's not as if God cannot deliver the one that the sickness overcome, but the sickness has overcome them. Ó ní àwọn kan torí ẹ̀rù wà lábẹ́ ìdè ikú. The Bible said some people were, because of fear, they are under the bondage of death. Ẹlòmíì ò mọ̀ bá agbára Ọlọ́run gan ti tó. Some people don't even know how mighty the power of God is. A ti gbàgbọ́ pé n tó ń ṣe òun lágbára ju Ọlọ́run lọ. They will even believe that whatsoever they are going through is more than God. Wọn kì í rí i pé Ọlọ́run lágbára lórí ogun àti ìdààmú wọn. They don't see that God has power over their battle and their problems. Irú wọ́n máa ń jọ̀wọ́ fún èṣù, fún ikú, fún ayé. And people like that, they used to give in to the devil, to death, to the hate. Onígbàgbọ́ máa ń forí tì dí òpin, onígbàgbọ́ kì í ṣe òtítọ́, onígbàgbọ́ máa ń dúró de ikú náà ní, kó tó bá jẹ́ ikú náà níṣẹ́ òun ò ní ṣe òtítọ́, torí táyé ìbátan alọ́run tá à ń lọ. The Christian, they don't always deny the truth because they know that by the end of even if it is death, they will still hold on to their truth, and they know that at the end there is an heaven even after death. It's not even the Christian, the believers. The believers. Tọ́rọ́ nígbàgbọ́ mi kàn ó kàn jó nígbàgbọ́ nípasẹ̀ orúkọ ni, kò mọ Ọlọ́run, kò gbàgbọ́, ẹni bí ni. Because some people might be Christian, they don't. Some Christians. Believe. Some Christians might be just Christian. Might be a Christian just for name's sake. They don't believe. Some people that are not even Christian believe more than them. So a believer will never deny the truth. Wọn kì í ṣe òtítọ́ tó rọ́mọ̀ bí Ọlọ́run ti tóbi tó. Believer, they don't deny the truth because they don't go against the truth, because they know how mighty the truth is. Onígbàgbọ́ kọ́ lẹni tó ló ń gba Jésù bọ̀ tó tún ń ṣoògùn, tó ń lo oògùn àìsìkí, tó kóra dáadáa sínú ilé. He's not a Christian. He's somebody that is still doing herbalist work and is still going to church. He's not a Christian. Onígbàgbọ́ gbọ́dọ̀ jẹ́ni tó gba Ọlọ́run nìkan gbọ́, tó sì ń sin Ọlọ́run pẹ̀lú ìwà mímọ́. Ṣùgbọ́n ẹni tí ń ṣawo, tí ń ṣoògùn, tí ń relé wòlíì èké, tí ń gba sí àfáà, tí ń bóṣì kiri, ọmọ Ọlọ́run ò kì í so nígbàgbọ́. Ikú lágbára lórí ẹ, ẹni bá gbàgbọ́ nìkan ló ṣẹ́gun ayé. If you are still joining all manner of things to Christianity, to go and collect something from one Baba somewhere, and you are still taking all those things, you are not a Christian. The devil, the death, has power over you. You don't know. Ẹni bá gbàgbọ́, whosoever believeth, yóò dúró nínú òtítọ́ ni. We dwell inside the truth. Yóò gba Jésù gbọ́ ti ikú ti ìyè. He will believe Jesus whether life and death. Yóò sì mọ̀ wípé ẹni bá ń ṣiṣẹ́ òdodo nìkan ni ó yè, ni ó sì jèrè ayé. Ẹni bá kó irọ́ jọ, òpin rẹ̀ náà ó bá lójú ayé ẹ̀ báyìí. Whosoever gather lies, the end of it will meet with that person in his lifetime. Ojú ayé ẹ̀ báyìí náà, nítorí bẹ́ẹ̀ni pé ẹni tó ń ṣe eré máa ṣe nìṣó, ẹni tó ń ṣèkà náà máa bẹ́ẹ̀ ni ò rí Ọlọ́run rí o. Ó lè mí ń bọ̀, Ọlọ́run ní wípé kó mọ̀ ṣe bẹ́ẹ̀, ó ń bọ̀ wá ṣe ìdájọ́ iṣẹ́ ẹbí ẹ̀. Sójú ayé ẹ̀ báyìí náà ni ó ti máa jóná. Ó bá jọ mọ̀ títọ́, ó bá gba òtítọ́ gbọ́, ó bá di òdodo mú, tó kò ní sí agbára kan nígbà tá a bá tiẹ̀ fi náà dáhùn tó kójọ wò, kò ní í jóná torí iṣẹ́ òdodo ni. Ṣùgbọ́n iṣẹ́ ibi yóò jóná àtàwọn tó ṣe fún ọ. Whosoever believeth, the Bible says, whosoever that is doing good, let him continue. Whatever you do will be tried by fire. In this your lifetime, you will see, if it is not the truth, it will burn, and you will see it by yourself. Ẹnikẹ́ni, whosoever, ó bá jẹ́ babaláwo, even if you are an herbalist, tí iṣẹ́ ọwọ́ ẹ bá ti jẹ́ iṣẹ́ búburú, ìdájọ́ Ọlọ́run bá ọ kankan. If your work is evil work, the judgment of God is against you. Ó bá jẹ́ olórìṣà, even if you are an idol worshipper, ó bá jẹ́ pastor, even if you are a pastor, ó bá jẹ́ àfáà, even if you are an alpha, kò sẹ́nikẹ́ni tí ó bọ́ lọ́wọ́ ewu ìdájọ́ àfẹnikẹ́ni tó bá ń ṣe iṣẹ́ rere tó sì gbàgbọ́ nínú Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. There is nobody that will be free from the judgment day unless anybody that is doing good work and believe in Jesus Christ.
so ohun tó ti dá ni pé ohunkóhun ti kílànà tó wù kó wà máa ṣe rere ni kó o sì mọ̀ bí Ọlọ́run ti tóbi tó fi bẹ̀rù Ọlọ́run ṣe gbogbo tó o bá ń ṣe láì bàbá jẹ́ bẹ́ẹ̀ láì wọ́n fúnra rẹ̀ ó rí i pé òpin dé bá ọ àti pé ó sì la ìdájọ́ iná kọjá. Whatsoever you are doing, make sure you are doing good. If you are not doing that, you will see that your end will come and you will pass through judgment. Sọ fún Ọlọ́run sẹ́ẹ̀. Tell God, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí lónìí. I want you to forgive me my sin today. Ẹlòmíà ní ọ̀rọ̀ ilé ó nídìí tọ́lọ́run ṣe fẹ́ kó o gbọ́ kó o mọ̀ bá a parun kó o mọ̀ bá a ṣègbé kó o lè yí padà èyí ó mọ òtítọ́ ní ó sọ di òmìnira. Some people will think that these words are harsh, but it's because so that you will not be destroyed, so that you will be saved. The Bible says, "Ye shall know the truth, and the truth shall set you free." Sọ fún Ọlọ́run pé Olúwa dáríjì mí sẹ́ẹ̀. I want you to tell God that, God, forgive me. Farahàn nínú ayé mi lónìí. Manifest yourself in my life today. Kó o pa gbogbo iṣẹ́ ìṣúrùn. And destroy all the work of the darkness. Gbogbo ègún tí ń jà mí, gbogbo ìyè ẹ̀ṣẹ̀, gbogbo ìpọ́njú, gbogbo aṣọ ìrí. Jésù farahàn nínú ayé mi lónìí kó o pa iṣẹ́ ìṣúrùn. Àdúrà ní orúkọ Jésù. In the name of Jesus. Father, manifest yourself in my life and destroy the works of the darkness. Every filthy garment, every evil deeds in my life, every cause or causes, every condemnation and evil judgment, whatever that I've done wrong, every evil judgment that is ahead of me or that is tormenting me right now, Jesus, I am sorry. Forgive me today and deliver me from all. Manifest yourself now, Jesus, and destroy the works of the devil. Father, manifest yourself and destroy the works of the evil one in my life, in my body, in my family, in my ministry, in my church. Manifest yourself and destroy the works of the devil. Manifest yourself and destroy the works of the devil. Manifest yourself and destroy the works of the devil. Father, manifest yourself in the name of Jesus. Father, manifest yourself and destroy the works of the devil. Every works of the devil upon my family, upon my children, upon my life, upon my ministry, in my body, in my blood, in my water, in my organ, in my Father, manifest yourself now and destroy the evil works of the devil. Olúwa farahàn kó pa iṣẹ́ èṣù, iṣẹ́ oṣó, iṣẹ́ àjẹ́, iṣẹ́ mẹ̀rẹ̀lẹ́bọ̀lógún adáǹṣe. Olúwa parun láyé mi. Gbogbo iṣẹ́ àìsàn, iṣẹ́ ikú, Olúwa parun. Gbogbo ọfà òkùnkùn, Olúwa farahàn kó parun. Jésù pa iṣẹ́ èṣù run. Olúwa pa iṣẹ́ èṣù run. Olúwa pa iṣẹ́ èṣù run. Pẹ̀lú àtàrà, ó ṣe mí láàánú pé ẹlòmíì láti gba tí ń bá olómọ́ tí ìrí ti payá. Ó lè mọ́ tí ìrí ṣẹ́gun, ọ̀rọ̀ rí ò ká ọ lára nì. Olúwa farahàn kó pa iṣẹ́ èṣù run. Gbogbo iṣẹ́ ikú, gbogbo àmì ìparun, àmì ikú, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ ní orúkọ Jésù. Olúwa farahàn pa iṣẹ́ èṣù. Olúwa farahàn pa iṣẹ́ èṣù. Gbogbo iṣẹ́ ayé, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ìmùlẹ̀, iṣẹ́ oṣù àjẹ́ ìmẹ̀lẹ́bọ̀lógún adáǹṣe, gbogbo ìfọwọ́sowọ́jọpọ̀ àwọn ìkọ̀ àti òkùnkùn. Ẹ̀jẹ̀ Jésù máa parun. Olúwa farahàn pa iṣẹ́ èṣù. Ẹlòmíì wà nínú ìdè rẹ̀ oníjó lè gbàdúrà. Torókùnkùn ẹ̀ ń bá wọ́n bẹ pẹ̀lú rẹ̀. Ọlọ́run pa iṣẹ́ èṣù ní ayé mi lónìí. Parun lórí àwọn ọmọ. Olúwa parun lórí aya, lórí ọkọ, lórí iṣẹ́ mi. Parun lórí ìjọ. Parun lórí àwọn ìránṣẹ́. Olúwa parun. Iṣẹ́ èṣù ló sọ ayé ẹlòmíì di ẹlẹ́ṣẹ̀. Kò ní jí ó gbọ́rọ̀ tínú ẹ̀ ni ó máa ṣe. Bíbélì pé agbẹ́dìde fún ìparun ni. Kálómì lè tara ẹ̀kọ́ ọgbọ́n. Ẹni bá gbọ́ Ọlọ́run tẹ́rú ọba, èṣù ní gbénú ayé ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run farahàn kó pa iṣẹ́ èṣù. Mo fi ayé mi fún ọ. Olúwa farahàn, Olúwa pa iṣẹ́ èṣù. Farahàn ní orúkọ Jésù. Ọlọ́run ọ̀run ayé farahàn, pa iṣẹ́ èṣù ní ayé mi. Parun nínú ayé wa. Olúwa parun. Gbogbo iṣẹ́ èṣù tó ń pọ́n wa lójú, gbogbo iṣẹ́ èṣù tó ń jẹ wá níyà, iṣẹ́ èṣù tó fi wá sínú ìdè. Olúwa farahàn kó pa iṣẹ́ èṣù. Olúwa farahàn kó pa iṣẹ́ èṣù. Jésù farahàn. Jésù farahàn. Jésù Olúwa wa. Àmín. Sọ fún Ọlọ́run fẹ̀jẹ̀, ọwọ́ Ọlọ́run ti wà níyìn. Ọwọ́ Ọlọ́run ti dé láti gbà ọ́. Sọ fún Ọlọ́run, Olúwa fẹ̀jẹ̀ rẹ tú mi sílẹ̀ nínú ìdè ayé.
ìdè Father, use your àìsàn, blood to ìdè deliver ikú, me Ọlọ́run from the fẹ̀jẹ̀ bondage rẹ of tú death, àdúrà from the ní bondage orúkọ of sickness. Father, Jésù. use your precious Ní blood to orúkọ, deliver me from the bondage of use sickness, your blood to from deliver the me, bondage of to loose sickness, me from the from every bondage of evil the devil, bondage. of the kingdom In of the name darkness. of, tú mi sílẹ̀ Lórúkọ nínú Jésù, ìdè Olúwa ayé. fi ẹ̀jẹ̀ rẹ tú mi Ẹ̀jẹ̀ sílẹ̀ Jésù kúrò tú mi nínú ìdè sílẹ̀ nínú ayé, ìdè ikú. kúrò Ẹ̀jẹ̀ nínú ìdè Jésù tú mi ikú. sílẹ̀ nínú ìdè òkun. Lórúkọ Ẹ̀jẹ̀ Jésù Jésù, tú mi ẹ̀jẹ̀ sílẹ̀ Jésù nínú tú mi ìdè sílẹ̀ kúrò nínú ọ̀tá. ìdè ọ̀sà. Olúwa tú mi sílẹ̀ nínú Ẹ̀jẹ̀ ìdè Jésù òfin. tú mi Olúwa sílẹ̀ fẹ̀jẹ̀ kúrò rẹ nínú tú mi ìdè sílẹ̀. òfin, kúrò nínú Olúwa fẹ̀jẹ̀ rẹ ìdè tú mi ègún. sílẹ̀. Olúwa Lórúkọ fẹ̀jẹ̀ rẹ Jésù, tú mi Olúwa sílẹ̀. fẹ̀jẹ̀ rẹ tú mi Olúwa sílẹ̀. fẹ̀jẹ̀ rẹ tú mi sílẹ̀. Lórúkọ Olúwa Jésù, Olúwa fẹ̀jẹ̀ rẹ tú fẹ̀jẹ̀ mi rẹ tú sílẹ̀ mi nínú sílẹ̀. ìdè ikú. Gbogbo Lórúkọ bí tí a ti dè Jésù, mí fún Olúwa ikú. fẹ̀jẹ̀ rẹ tú mi Ẹ̀jẹ̀ sílẹ̀. Jésù tú wa sílẹ̀ o. Ẹ̀jẹ̀ Olúwa fẹ̀jẹ̀ Jésù rẹ tú tú wa mi sílẹ̀ o. sílẹ̀. Olúwa fẹ̀jẹ̀ rẹ tú wa Lórúkọ sílẹ̀. Jésù, Olúwa fẹ̀jẹ̀ rẹ tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Ọlọ́run Jésù tú fẹ̀jẹ̀ rẹ mi tú wa sílẹ̀. sílẹ̀. Fẹ̀jẹ̀ rẹ tú Ẹ̀jẹ̀ wa sílẹ̀ Jésù nínú tú ìdè. mi sílẹ̀. Fẹ̀jẹ̀ rẹ tú wa sílẹ̀ Nínú nínú ìdè ìdè ikú, ènìyàn. nínú ìdè Ìdè èṣù. ayé, ìdè ẹ̀mí, Lórúkọ ìdè Jésù. òkùnkùn, ìdè èṣù. Ẹ̀jẹ̀ Olúwa tú wa Jésù. sílẹ̀ nínú ìdè òfin, Ẹ̀jẹ̀ nínú ìdè ẹ̀ṣẹ̀. Jésù. Olúwa fẹ̀jẹ̀ rẹ tú wa sílẹ̀. Ẹ̀jẹ̀ Olúwa fẹ̀jẹ̀ Jésù rẹ tú tú mi wa sílẹ̀. sílẹ̀. Olúwa fẹ̀jẹ̀ rẹ tú wa sílẹ̀. Lórúkọ Jésù, Olúwa ẹ̀jẹ̀ Jésù tú Jésù mi wá sílẹ̀. tú mi sílẹ̀. Jésù, Mo gba Olúwa orúkọ tú rẹ mi gbọ́. sílẹ̀. Mo gbà ọ́ gbọ́. Kúrò Ọmọ nínú Ọlọ́run àti olùgbàlà. gbogbo Ẹni tó kú ìdè fún ẹ̀ṣẹ̀ mi. pátápátá. Wá tú mi sílẹ̀. Ìdè ọ̀tá, Bọ́lá bá ìdè ti di òkùnkùn. ẹ̀ṣẹ̀ mi. Ó kú ikú Lórúkọ oró. Jésù. Apá ọlọ́run nítorí ẹ̀ṣẹ̀ lédè mi. Ẹ̀jẹ̀ Jésù Come tú and mi loose me sílẹ̀. with your blood. Through your blood by Ẹ̀jẹ̀ your blood. Jésù tú mi In the sílẹ̀. name of Jesus. Wá fi ẹ̀jẹ̀ rẹ tú mi sílẹ̀. Ọlọ́run wá fi ẹ̀jẹ̀ rẹ tú mi sílẹ̀. Ọlọ́run wá fi ẹ̀jẹ̀ rẹ tú mi sílẹ̀. Akọ́kọ́ tó kọ́kọ́ sọ mí dòmìnira. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù máa tú mi Akọ́kọ́ sílẹ̀. ẹnìkan ti yẹ. Òun ní ìrí ẹ̀dá bí ọ̀dọ́ àgùntàn tí a pa. Ó ló ti ẹ láti tú èdìdì náà. Ní orúkọ Jésù. Wá tú mi sílẹ̀ o. Lọ́wọ́ alágbára. Lọ́wọ́ òkùnkùn. Lọ́wọ́ irinṣẹ́ èṣù. Lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti ikú. Ẹ̀jẹ̀ Jésù wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù wá tú wa sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù wá tú wa sílẹ̀. Tú wa sílẹ̀ nínú ìdè ayé. Tú ìṣẹ̀dá wa sílẹ̀. Tú ayé wa sílẹ̀. Tú ẹ̀yà ara wa sílẹ̀. Jésù Kristi Olúwa wa. Amen. Ó fẹ́ gbàdúrà tó kàn ìbá ó sọ fún You want Ọlọ́run. to pray the last prayer now. You tell God. The last part of the prayers anyway. You want to pray the last part of the prayer. Sọ fún Ọlọ́run. Tell God. Sọ̀kalẹ̀ wá bá èṣù tó dojú ìjà kọ mí wí. Come down and deal with the devil and rebuke the devil that is waging war against me. Bíbélì wí pé The Bible says Sátánì dórí ọwọ́ ọ̀tún Jóṣúà olórí àlùfáà. that the devil is standing at the right hand of Joshua the high priest. Ó ló sì kọjú ìjà sí. The Bible said, and he waged war against him. Ìwé ìfihàn orí kejìlá yẹn náà ni ogun sì ṣẹlẹ̀, ó sì fi farahàn ní ọ̀run. Wọ́n ní Sátánì di ogun, ó kọjú ìjà sí obìnrin tó fẹ́ bí ọmọ ológo. Ìjà lèṣù máa ń jà káàkiri. It is only fighting that devil you will see devil doing all around. Tó bá jẹ́ pé oníjà nìwọ náà, ó jìnnà séṣù. Ìwà èṣù ní ìjà, ìwà èṣù àti ìfisùn. If you are also a fighting person, you are not far from the devil. It is the attitude of the devil and accusing. Ìwọ ò mọ̀ nípa ìdáríjì àti kó o lépa àlàáfíà. You don't know about forgiveness and to follow peace. To pursue peace. To follow peace. Àfi kí wọ́n máa jà. Unless it's all about fighting. Àfi kó o máa dìyàn sínú, àfi kó o máa bínú, àfi kó o máa wá ibi ọmọ nìkejì. Ọmọ èṣù ni ọ́, ìdájọ́ ń bẹ lórí ẹ. But everything about you is about abusing and causing fight. You are a child of the devil and there is judgment upon you. Ìwọ ò nífẹ̀ẹ́. You don't have love. Ìwọ máa ń kórìíra ni. You are always hating. Gbogbo agbára tí wọ́n ní àfi kó o fi bá tiẹ̀ jẹ́ kó o fi ṣèyàn ní ibi. Ẹni tó jù wọ́n náà ló ṣe ọ́ ní ibi. Every power that you have is about you using it to do evil. Somebody that is more than you will also do evil to you. Ó kì í sọ Ọlọ́run. You are not God. Èṣù ni ọ́. You are a devil. A sì ti ṣèdájọ́ èṣù. And the devil has been judged. Àfi kó o bọ́ lónìí tó bá jẹ́ pé ènìyàn ní ẹlẹ́ran ara àdá ọ léṣù má fi wàá jọ èṣù ìwọ yí padà sí Ọlọ́run yóò sì gbà ọ́. You can be delivered today. You were not created a devil. You are a flesh. You can be delivered. God will deliver you. If you turn to God. If you turn to God, God will deliver you. Ó yá já dojú ìjà kọ èṣù lónìí. Let's face the devil now. Ìwọ sọ fún Ọlọ́run. You tell God. Olúwa sọ̀kalẹ̀ wá. Father, come down. Kó o gbógun tàwọn tí ń gbógun tì mí. And resist
those who are waging war against me. Ó yá àdúrà ní orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá kó gbógun tàwọn tí gbógun tì mí. Wọ́n ń gbógun tì mí láti inú àjọ òkùnkùn. Àwọn ìmùlẹ̀ ń gbógun tì mí, àwọn olórìṣà, àwọn ìkà, àwọn èèyàn búburú, àwọn ọ̀rẹ́ ibi, àwọn ọ̀tá. Wọ́n ń gbógun tì mí. Olúwa sọ̀kalẹ̀ wá. Gbé ogun tàwọn tí ń gbógun tì mí. Fi ìjà fún àwọn tí ń bá mi jà. Olúwa gbógun tì wọ́n. Olúwa gbé ogun tí èṣù ọ̀hún ní orúkọ Jésù. Olúwa gbé ogun tí òkùnkùn ọ̀hún. Olúwa gbé ogun tí olùpọ́njú ọ̀hún. Olúwa gbógun tí ọba ìjòyè, gbógun tí ìkà ọ̀hún ní orúkọ Jésù. Sọ̀kalẹ̀ wá kó gbógun tàwọn tí ń gbógun tì mí ní orúkọ Jésù Kristi. Fi ìjà fáwọn tí ń bá mi jà. Wage war against those people that wage war against me. Wage war against those powers that wage war against me. In the mighty name of Jesus. Wage war against those spirits that are waging war against me. In the name of Jesus. Wage war against all those occult people that are waging war against me. Every principalities and powers that are waging war against me. Father, wage war against them in the name of Jesus. Wage war against the power of death. In the mighty name of Jesus. Wage war against the power of sickness. In the mighty name of Jesus. Wage war against the wicked one and the powerful one that are waging war against me. Wage war against them. Gbógun ti àwọn tí ń gbógun tì mí. Olúwa gbé ogun ti àwọn tí ń gbógun tì mí. Àìní ẹni kẹ̀kẹ́ ogun Ọlọ́run ẹgbẹ̀rún àti ẹgbẹ̀gbẹ̀rún. Ọlọ́run bẹ láàrin rẹ̀. Gbé ogun tàwọn tí ń gbógun tì mí. Akọ pípa tí ọ̀tá òde bí kíkún omi. Ẹ̀mí Olúwa yóò gbé ọ̀págun sókè sí wọn. Ọlọ́run gbé ogun tàwọn tí ń gbógun tì mí. Ọ̀tá ilé ọ̀tá òde. Ìjà òkùnkùn àti ti ìmùlẹ̀. Ìjà ayé àti ti èṣù. Ìjà òrìṣà àti ti ikú. Gbé ogun tàwọn tí ń gbógun tì mí. Ọlọ́run gbé ogun tì wọ́n. Ní orúkọ Jésù. Olúwa gbé ogun tàwọn tí ń gbógun tì mí. Olúwa gbé ogun tàwọn tí ń gbógun tì mí. Gbé ogun ti ikú àti àìsàn nínú ayé mi. Tẹ́ḿpìlì Ọlọ́run ni èmi ń ṣe. Akọ wípé bí ẹnikẹ́ni bá fẹ́ láti bà tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́, Ọlọ́run yóò parun. Bí ogun tàwọn tí ń gbógun tì mí. Àwọn tí fọwọ́sowọ́jọpọ̀ láti pín mi lójú. Àwọn tí wọ́n fẹ́ gbẹ ẹ̀yà ara mi. Àwọn tí wọ́n ń dìmọ̀ ìbílù mi. Bí ogun tì wọ́n ní ọ̀run àti ní ayé. Ní orúkọ Jésù. Bí ogun tàwọn tí ń gbógun tì wá. Olúwa gbé ogun tàwọn tí ń gbógun tì ìjọ. Gbé ogun tàwọn tí ń gbógun tì Kìrìsìtẹ́nì ní Áfíríkà, ní Nàìjíríà. Ìjọba bábá ni. Àwọn alágbára ayé. Àwọn ìlú ẹlẹ́sìn ni. Ọlọ́run gbé ogun tì wọ́n. Gbé ogun tàwọn tí ń gbógun tì wá. Àwọn tí ń gbógun tì àwọn tí ń jàfẹ́tọ̀ọ́ wọn. Ọlọ́run gbógun tàwọn tí ń gbógun tì àwọn tí ń jàfẹ́tọ̀ọ́ wọn. Ọlọ́run gbé ogun tì wọ́n. Gbogbo ẹ̀yà kí ẹ̀yà tó dìde ogun sí àwọn ẹ̀yà mìíràn nítorí agbára ìjọba wà ní ọwọ́ wọn. Agbára owó wà ní ọwọ́ wọn. Ọlọ́run gbé ogun tì wọ́n. Ọlọ́run gbé ogun tì wọ́n. Ọlọ́run gbé ogun tì wọ́n. Akọ́pẹ́ àwọn tí kú sí ikú. Àwọn tí idà sí idà. Àwọn tí gbèkú sí gbèkú. Lẹ́yìn òde nínú ẹkún ìparí kẹ̀kẹ́ ní ọlọ́tẹ̀ ìgbẹ́. Ó ní ẹ lọ kí ẹ lọ ṣègbè. Ègbé níbẹ̀ ni tí bẹ́lẹ̀dà rẹ̀ jà ní orúkọ Jésù Kristi. Gbé ogun tì wọ́n. Wọ́n bẹ̀rẹ̀ ogun Olúwa gbógun tì wọ́n. Wọ́n bẹ̀rẹ̀ ìjà Olúwa gbá wọn jà. Akọ wípé Ọlọ́run mi yóò jà fún mi ní orúkọ Jésù. Gbé ogun tàwọn tí ń gbógun tì mí nínú òkùnkùn, nínú òfurufú, ìsàlẹ̀ ilẹ̀, nínú omi, nínú oòrùn, nínú afẹ́fẹ́, nínú ènìyàn, nínú ìṣẹ̀dá, ní orí ìtẹ́. Gbogbo àwọn tí ń gbógun tì wá, tí ń gbógun tì onígbàgbọ́, tí ò jẹ́ kí ọkàn àwọn èèyàn balẹ̀. Ọlọ́run gbé ogun ti orílẹ̀-èdè bẹ́ẹ̀. Gbé ogun ti ayé ọ̀hún. Gbé ogun ti èṣù ọ̀hún. Gbé ogun ti òrìṣà ọ̀hún. Akọ wípé ìbálàpẹ̀ òrìṣà orílẹ̀-èdè rẹ̀. Ó ní wọ́n jókòó láti jẹun ìdí láti ṣeré. Koríko gbẹ ìtànà rẹ̀. Ẹran ni koríko ògo rẹ̀ ní ìtànà. Koríko a máa gbé ìtànà padà rẹ̀ ni. Torí ẹ̀mí Olúwa fẹ́ lù. Nígbà tó òòrùn mú tó ń ti ìmọ̀ òru rẹ̀. Ó gbẹ koríko ni. Akọ wípé nígbà tí òòrùn mú tó ń ti ìmọ̀ òru rẹ̀. Ó gbẹ koríko ní orúkọ Jésù. Olúwa gbé ogun tì wọ́n. Ìgbà tí ẹ̀mí Olúwa fẹ́ lù, ó gbẹ dànù. Tá lè nìyẹn níwájú ẹlẹ́dàá rẹ̀. Ègbé ní fẹ́ni tí bá ẹlẹ́dàá rẹ̀ jà. Kì í ṣe nípa pátá bí agbára, ṣùgbọ́n nípasẹ̀ ẹ̀mí rẹ̀. Ó di pẹ̀tẹ́lẹ̀ ni. Ìwọ òkè ọ̀hún ní Nàìjíríà, ní Áfíríkà, ìwọ òkè ọ̀hún ní ayé, òkè òkùnkùn, ó wó lulẹ̀ lónìí. Torí akọ wípé
Bábílónì ṣègbè ó mà ṣe tọ́ra fi ọ̀rọ̀ agbára Bábílónì náà ṣubú ní orúkọ Jésù. Olúwa gbógun tàwọn tí ń gbógun ti Kìrìsìtẹ́nì, gbógun tàwọn tí ń gbógun ti onígbàgbọ́, gbógun tàwọn tí ń gbógun ti ẹ̀yà gbogbo ní Nàìjíríà ní àgbáyé, gbógun ti àwọn ìmùlẹ̀ ayé ọ̀hún, gbógun ti ìkọ̀kọ̀ òkùnkùn. Ọlọ́run mi ò gbógun tì wọ́n. Akọ wípé ohùn mi nìwọ ó gbọ́. Bàbá mi ní orúkọ Jésù Kristi, akọ wípé ó ń bá mi ṣiṣẹ́, ó ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nípa àmì tó ń tẹ̀lé mi nì. Akọ wípé òun ó pẹ̀lú mi bó ti pẹ̀lú Jésù, Èlíjà àti Mósè. Ẹni tó rán mi ní tẹ́kọ̀tù ẹ̀mí nìkan sí, ó ń bẹ pẹ̀lú mi nígbà gbogbo ní orúkọ ńlá Jésù. Ọlọ́run ọ̀ gbé ogun dìde, gbógun tàwọn tí ń gbógun tì wá, gbógun tàwọn tí ń gbógun tì wá, gbé ogun tàwọn tí ń gbógun tì wá, gbé ogun tàwọn tí ń gbógun tì wá. Kòtò tí wọ́n wà sílẹ̀, àwọn tìkára wọn ni wọ́n kó sí ní orúkọ Jésù. Gbé ogun tàwọn tí ń gbógun tì wá. Ẹni náà agbára bẹ́ẹ̀ kó ṣubú dandan ni. Bíbélì pé wọ́n ṣubú àwọn làwọ́ dìde. Torí lórúkọ Olúwa láfi ọ̀págun wa dé ilẹ̀. Gbé ogun tì wọ́n, gbé ogun tì wọ́n. Tó bá jí ayé, akọ́kọ́ ayé ò lọ tó tìfẹ́ kú bẹ̀rẹ̀. Tó bá jí ọ̀run ni, ọ̀run náà lọ tó tìfẹ́ kú bẹ̀rẹ̀. Akọ́ ìgbé ọ̀rọ̀ Ọlọ́run ló kó títí láíláí. Ọlọ́run gbé ogun tì wọ́n, gbé ogun tì wọ́n, gbé ogun tì wọ́n. Àtètè kọ́ sí lọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Gbé ogun tì wọ́n. Jésù Olúwa wa. Amen. Sọ fún Ọlọ́run. Tell God. Èṣù tó dojú ìjà kọ mí, Olúwa bá wí. The devil that is waging war against me, Ẹ sọ̀rọ̀ sókè. the devil that is waging war against me, God rebuke him. Èṣù tó dojú ìjà kọ mí, Olúwa bá wí ni. The devil that is waging war against me, rebuke him. Èṣù tí ń gbógun tì mí ní àgọ́ ara, Olúwa bá wí. The devil that is waging war against me in my body, rebuke him. Ó yá àdúrà Prayers in the ní name of orúkọ Jesus. Jésù. Olúwa bá Èṣù wí. Èṣù tó dojú ìjà kọ mí, tó dojú ìjà kọ ẹ̀yà ara mi, tó dojú ìjà kọ ẹ̀mí mi. Àkókò Olúwa ní agbára ẹ̀mí mi. Ẹ̀rù ta ni ó bà mí ná? Olúwa ní agbára ẹ̀mí mi. Àyà ta ni ó fò mí? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Olúwa bá Èṣù wí. Èṣù tí ń gbénú ayé wa, Èṣù tí ń gbógun tì wá, Èṣù tí ń bá wa gbé, Èṣù ayé wa. Olúwa bá wí, Olúwa bá wí, Olúwa bá wí. Tó bá jí ayé náà ni Olúwa bá wí. Èṣù tó dojú ìjà kọ mí, Olúwa bá wí. Ènìyàn tó dojú ìjà kọ mí, Olúwa bá wí. Ayé àwọn Olúwa bá wí. Lórúkọ Jésù, Olúwa bá wí. Ìwọ Sátánì, Olúwa bá wí, Olúwa bá wí, Olúwa bá wí. Ẹ̀mí àìsàn, ẹ̀mí ikú, Olúwa bá wí, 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 Olúwa bá wí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Sọ fún Ọlọ́run pé Ọlọ́run bá Èṣù wí fún mi sẹ́. Ọlọ́run, God rebuke the devil for me. Ọlọ́run bá ọ̀tá wí fún mi I sẹ́. want you to rebuke the enemy for me. Ọlọ́run bá ogun ayé mi wí fún mi. Resist the warfare of my life for me, oh God. Ó yá àdúrà Prayers ní in the orúkọ name of Jésù. Jesus. Olúwa bá Èṣù wí fún mi lónìí. Olúwa bá ayé wí fún mi lónìí. Olúwa bá òkùnkùn wí fún mi lónìí. Olúwa bá ọ̀tá wí fún mi lónìí. Olúwa bá wí. Olúwa bá wí. Olúwa bá wí. Olúwa bá wí. Bá ogun ayé mi wí lónìí. Bá òkùnkùn wí lónìí. Bá àwọn ayé. Olúwa bá wọn wí. Àwọn òkú tó dojú ìjà kọ mí, tó dúró níwájú mi ti rí, tó ń bá mi jà. Ọlọ́run mi ò bá wọn wí ní orúkọ Jésù. Akọ́kọ́ tẹ́lẹ̀ orúkọ sọ̀kalẹ̀, òkùnkùn bẹ ní abẹ́ ẹsẹ̀ rẹ̀. Akọ́kọ́ Olúwa, ìwọ kì yóò sọ̀kalẹ̀ wá, kí o fọ́ tó òkè kó lè gbọ́ níwájú rẹ̀. A ní orúkọ Jésù, ta ni wo òkè wá jẹ́rú Bábélì mi? Ní orúkọ Jésù, Olúwa bá Èṣù wí lónìí. Olúwa bá òkùnkùn yìí wí. Olúwa bá ogun ọ̀hún wí. Olúwa bá wí. Olúwa bá wí lórúkọ Jésù. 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 Olúwa bá wí. Ogun kì í gbọ́, Olúwa bá wí. Ọkọ ọ̀run aya ọ̀run, ó fún ẹ̀jẹ̀ èmèrè. Lẹ́bàá yóò padà ń ṣe tí ń dojú ìjà kọ àwọn èèyàn wọ̀nyí. Olúwa bá wí. Olúwa bá wí. Olúwa bá wí. Olúwa bá wí. Olúwa bá wọn wí. Olúwa bá wọn wí. Olúwa bá wọn wí. Olúwa Jésù Olúwa wa. Amen. Sọ fún Ọlọ́run, Olúwa bá àìsàn àti ikú wí nínú ara mi báyìí. Lord, rebuke death and sickness in my body now. Ó yá àdúrà ní orúkọ Jésù. Olúwa bá àìsàn àti ikú wí fún mi. Bá àìsàn àti ikú wí nínú àgọ́ mi, nínú ayé mi, nínú ìṣẹ̀dá mi. Olúwa bá àìsàn àti ikú wí.
Olúwa bá gbèsè wí, Olúwa bá ìpọ́njú wí, Olúwa bá ìṣẹ́ àtìkú wí, Olúwa bá ìsọdahoro wí, Olúwa bá ìtúká wí, Olúwa bá ìpọ́njú wí, ní orúkọ Jésù. Olúwa bá ìsàn wí nínú ayé mi, Olúwa bá ikú wí, Olúwa bá ìsàn wí lórúkọ Jésù. Olúwa bá ikú wí, Olúwa bá ìsàn wí, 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 Olúwa bá ikú wí. Akọ wípé mi kì yóò burú kan bí ẹni mi kì yóò burú kan bí kò ṣe yíyè. Akọ wípé àlàáfíà mi ni mo fi sílẹ̀ fún yín. Jésù Kristi fún mi ní àlàáfíà. Ó ní kì í ṣe bí ìjà tí fi ti ayé. Olúwa bá owó ìwọ ìsàn, Olúwa bá owó ìwọ ikú, Olúwa bá owó ìwọ ikú. Ikú oró rẹ dà, ìsànkú ìṣẹ́gun rẹ ń kọ́. Akọ́pẹ́ Jésù pé kú mi ní ìṣẹ́gun tòrótòró. Olúwa bá owó ìwọ ikú o, Olúwa bá owó o, Olúwa bá owó o. Torí akọ́pẹ́ ọpẹ́ ni fún Ọlọ́run, ẹni tó gbà wá là nípasẹ̀ Jésù Kristi. Ó fún wa ní ìyè tí kò ní ìpẹ̀kun. Olúwa bá owó ẹ̀mí ikú, Olúwa bá owó ẹ̀mí ikú, ẹ̀mí ásídẹ̀ǹtì ẹ̀mí ikú lórí àwọn ènìyàn mi gbogbo, lórí ìjọ Ọlọ́run alààyè. Olúwa bá owó ikú o, Olúwa bá owó o, Olúwa bá owó o, Olúwa Jésù Olúwa wa. Amen. Gbàdúrà kan tó kù pé Olúwa jẹ́ kí n rí àánú gbà. Olúwa fi àánú gbà mí. Akọ́pẹ́ àánú. That God let me have mercy. Let me receive your mercy. Let me receive your mercy. Akọ́pẹ́ àánú ṣògo lórí ìdájọ́. It is written that mercy triumph over judgment. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Let me receive your mercy. Fi àánú mú mi borí. Use your mercy to make me overcome. Ó yá àdúrà orúkọ Jésù, ẹni tó dá ọ̀run wáyé, jẹ́ kí n rí àánú rẹ gbà. Fi àánú mú mi borí wọn, fi àánú mú mi borí ìyà, fi àánú mú mi borí èṣù, fi àánú mú mi borí ọ̀tá, mú mi borí àwọn ajúnilọ̀ tí wọ́n rò pé wọ́n sàn jù mí lọ. Àwọn ajúnilọ̀ tí wọ́n rò pé wọ́n ti àwọn ní agbára, tí wọ́n rò pé àwọn ti jẹ́ nǹkan kan. Fi àánú mú mi borí wọn. Àwọn tí dúró lọ́dọ̀ ẹni, àwọn tí gbógun ti ni, àwọn tí wọ́n máa ro àròjàre, àwọn olùfisùn. Fàánú mú mi borí wọn, fàánú mú mi borí wọn, fàánú mú mi borí. Jẹ́ kí n rí àánú gbà, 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 jẹ́ kí n rí àánú gbà. Olúwa o, jẹ́ kí n rí àánú rẹ gbà, jẹ́ kí n rí àánú rẹ gbà, jẹ́ kí n rí àánú gbà. Fàánú kó mi yọ, fàánú yọ mí, fàánú yọ mí, fàánú gbà mí, fàánú lò mí, fàánú ràn mí lọ́wọ́. Jẹ́ n rí àánú gbà, mú mi borí, àánú ni o fi yọ mí. Ọlọ́run ògo ni fún ọ, Jésù Olúwa wa. Amen. Ọlọ́run mà tóbi o. God is great. Ohun púpọ̀ ni mo rí tí Ọlọ́run ṣe nígbà tá à ń gbàdúrà. I saw many things that God was doing while we are praying. Torí mo rí áńgẹ́lì Olúwa tó sọ̀kalẹ̀ wá pẹ̀lú ipá àti agbára ńlá. I saw an angel of God that came with mighty power. Fún ìgbàlà àti ìdáǹdè mi àti ìwọ. For salvation and our victory. Mo sì rí tí wọ́n ń tún ayé àwọn kan tó ṣàìsàn, wọ́n sì ń tún àgọ́ ara wọn ṣe lójúkorojú báyìí. I saw as they are repairing the body of some people that were sick. Mo dẹ̀ rí pé wọ́n mú ẹyẹ jáde nínú ayé ẹnìkan, nínú àyà ẹnìkan. Ọlọ́run sì mú ẹyẹ ibi jáde kúrò nínú àyà rẹ̀. I saw how God removed an evil bird from the chest of somebody. Ọlọ́run wá ṣiṣẹ́ ìyanu o. God came to do mighty work of wonders. Jẹ́ kí n sọ kinní kan fún ọ lónìí. Let me tell you something today. Láti ọjọ́ tí mo tún ti bẹ̀rẹ̀ program ọlọ́jọ́ 5-mẹ́fà. That from the day I started this program of 5 days, 6 days. Kò sí ọjọ́ kan tí Ọlọ́run ò bẹ̀ mí wò lójú àlá mi fún iṣẹ́ agbára o. There is no day that God didn't visit me for work of power. Tí wo ò bá rírú ẹ̀, á jẹ́ pé ọkàn rẹ ò sí ńbẹ̀, ò sì gbàgbọ́, ò sì gbàdúrà ni. If you don't see it, then it means you are not praying from your heart. Àti pé ò ṣetán láti yí padà òtítọ́ ọ̀rọ̀ tá à ń sọ ògbénú ẹ. And that you are not ready to turn away. The truth that we are saying is not living in you. Tí o bá ṣọ̀kan pẹ̀lú ìgbàgbọ́ pẹ̀lú wa tó o sì gbàgbọ́, kò sí ọgbọ́n k'Ọlọ́run máa wò ọ̀sán o. If you are one with us and you are praying, there is no way God will not heal you. Kò sí ọgbọ́n k'Ọlọ́run máa ṣẹ́gun ogun tó dojúkọ ayé ẹ o. Kò sí. There is no way that God will not
take care of the battle of your life will not make Ní- your warfare to end. Nínú àdúrà àti lẹ́yìn àdúrà kò sí kó má ní testimony o. Inside this prayer and even after the prayer, there is no way you will not have testimony. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún mi o. It is God that told me this. Ó máa ní ẹ̀rí ni You will have testimony torí Ọlọ́run ṣiṣẹ́ ìyanu. because God is doing mighty wonders. Ọlọ́run ọ̀la wọ́n tún pàdé mi lọ́la, ọ̀la ni ó parí. I want you to meet me tomorrow. Tomorrow is the last day. Ntí Ọlọ́run bá bá mi sọ lọ́la màá tún bá ọ sọ. It is whatever God speak to me tomorrow that I will speak to you also. Ọ̀run ló wá sí ayé láti dojú ìjà kọ àìsàn àti ikú. It is heaven that came to the earth to wage war against sickness and death. Ó sì bá ọ̀rọ̀ Ọlọ́run mu fún onígbàgbọ́ torí ẹ̀ mo ṣe ń ka Bíbélì fún ọ gbogbo ibi tá à ń wàásù. And it is in line with for a Christian. That is why I'm reading the Bible for you, all where we are preaching, Kó o lè mọ̀ pé òdodo ni. so that you can know that it is true. Ìwọ ni kó jọ̀wọ́ ara rẹ kó jẹ́ k'Ọlọ́run ṣe iṣẹ́ àṣepé. It is you that should release yourself so that God can do the work of perfection. Mo fẹ́ gbàdúrà fún ọ. I want to pray for you now. Tó bá jẹ́ mi nìwọ ni, If I were you, kí n tó tún sùn màá tún gbàdúrà yẹn dáadáa. before I pray, I will pray that prayer again. Màá tún lọ sórí Facebook, màá tún gbọ́, màá tún gbà á. Téèyàn bá fẹ́ bọ́, ó máa ń bọ́ pátápátá ni. I will still come back to the Facebook or YouTube. I will still pray it again and again. When somebody Ohun wants tó to bá- be free, you have to be free indeed. Ohun tó bá yẹ láti ṣe kéèyàn ṣe dáadáa. What was to be doing was to be doing well. Whatsoever that is worth doing is worth doing well. So èèyàn ń láti jàjàgbara rẹ̀ ni. You have to fight the fight of righteousness. Mo fẹ́ gbàdúrà fún ọ. I want to pray for you. Ọlọ́run ọ̀run ayé o. Ọlọ́run tó wà níbi gbogbo lórúkọ Jésù gba ọpẹ́ wa. Amen. Ẹlẹ́dàá wa mo gbàdúrà lórúkọ Jésù ẹni tó rán mi níṣẹ́ sọ̀kalẹ̀ wá. Amen. Ní orúkọ Jésù Olúwa fi agbára rẹ̀ hàn. Amen. Mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó ra àwọn ènìyàn yìí padà o. Amen. Ẹ̀jẹ̀ Jésù lórúkọ Jésù kó bọ́ aṣọ ìrí ọrùn wọn yìí. Amen lórúkọ Jésù. Mo fi àìsàn àti ikú bú lórúkọ Jésù àti gbogbo àìlera. Wọ́n ti sọ ẹlòmíì, wọ́n ti sọ ọkùnrin ẹ̀ di asán. Wọ́n ti sọ ọba ayé obìnrin ẹlòmíì, wọ́n ti sọ di ìyàgàn. Wọ́n ti sọ iṣẹ́ ẹlòmíì di ìṣẹ́. Àìsàn tí ń gbénú ara ẹlòmíì ṣe méjì mẹ́ta tí ń kó ògùn káàkiri. Nítorí ojú ọmọ lónìí tó o sì gbàgbọ́ nínú Jésù Kristi. Mo wí lónìí lórúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù àti owó agbára Ọlọ́run yóò bọ́ aṣọ ìrí rẹ̀ dànù. Amen. Aṣọ àìsàn àti ikú ní ayé rẹ ní ọ̀run rẹ ní orúkọ Jésù Ọlọ́run yóò fi jóná. Amen. Agbára Ọlọ́run yóò sọ di òmìnira. Amen. Gbogbo ohun tó dojú ìjà kọ ẹ̀mí èṣù òkùnkùn agbára ayé ènìyàn búburú lórúkọ Jésù Ọlọ́run yóò gbógun tì wọ́n. Amen lórúkọ Jésù. Lórúkọ Jésù Ọlọ́run yóò bá èṣù ọ̀hún wí. Amen. Lórúkọ Jésù Ọlọ́run yóò bá ọ̀tá rẹ yẹn wí. Amen. Lórúkọ Jésù Ọlọ́run yóò bá ogun ayé rẹ yẹn wí. Amen lórúkọ Jésù. Lórúkọ Jésù gba agbára ìwòsàn. Amen. Lórúkọ Jésù di òmìnira. Amen. Ẹ̀jẹ̀ Jésù kó tú ọ sílẹ̀ dandan. Amen. Kó o ní àlàáfíà. Amen. I pray in the name of Jesus and I rebuke any power that is opposing you. Any power waging war against you. Any presence of evil. Any presence of the wicked one that is opposing and waging war and attacking you. I rebuke them in the name of Jesus Christ. Amen. And I remove any filthy garment of sin, of sickness, of disease, of death, of poverty, of